èyí tí èèyàn bá mọ̀ ṣe náà ló máa ṣe ní gbogbo ìgbà. Tó bá ti mọ̀ kankan ṣe ní kí n kárí àwọn ẹ̀yin tèmi, mo ní ká kárí yín along ẹ̀yin náà máa wo bó ṣe ń lọ, torí pé ọba tó fún wa ní talent, gbogbo èèyàn ló ní talent. Tó bá dẹ̀ ti lo talent dáadáa tó bá lò dáadáa fine, tó bá ti lò dáadáa àbọ̀rọ̀ mọ̀ yẹ yín nísìn, kò sẹ́ni tọ́lọ́run fún ní talent o. Gbogbo apáta lọ́lọ́run fún ní talent, ó wá kó bó ṣe fẹ́ lo talent yẹn. So we all have a talent. Talent tèmi nǹkan kan ni mò ń ṣe tẹ́lẹ̀, kọba Elédùmarè tó wà rest wá sí inú Yorùbá nation. So mo kàn fẹ́ kẹ́rin náà máa rí bó ṣe ń lọ, especially àwọn tí wọ́n mọ̀ tá à ń ṣe tẹ́lẹ̀, tọkọ̀ mọ̀ pé ọ̀wọ́ ẹ̀kọ́ ń pariwo Yorùbá nation, ó kàn ń ṣe Yorùbá nation, ṣe Yorùbá nation. Ìkọ̀kan ni mò ń ṣe tẹ́lẹ̀, I need skills now. So oníkẹ́yìn náà tẹ̀lé mi ká lọ kájọ máa bó ṣe ń lọ pẹ̀lú skills tọ́lọ́run fún mi. Ọlọ́run ló fún gbogbo wa ní skills o. So èyí tí wọn náà bá mọ̀ ṣe kó yá máa lò dáadáa for the good cause ni o, má lọ fi máa jalè o. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, ìwọ náà ní tó bá mọ̀ ní knowledge, kò sẹ́ni tó ní knowledge o, gbogbo èèyàn lọ́lọ́run fún ní knowledge. Ọkọ̀ yẹ pé àwọn kan knowledge tí wọn bí àwọn politicians wa ìkàlẹ̀ fi ń ṣe, ẹ fi ṣe the needful fáwọn èèyàn wa nílé. Àwa ní engineer tó ń ṣe POS, ṣé ẹ kí engineer máa ṣe POS? I'm serious Ọlọ́run. Àwọn olóṣèlú yẹn one bastard ní gbogbo yín. Ẹ ti sọ àwọn èèyàn wá di ẹran adílẹ̀, ọwá wà lazy, ọwá mọ̀ nǹkan kan ṣe mọ́ báyìí. Èyí tó ẹ̀kọ́ mọ̀ nǹkan ṣe wọ̀ mọ́ ṣe. Tọ́ba wá bí ẹlòmíì, iṣẹ́ wo ló kọ́ ní school? A ní mechanical engineer, kí ló wá ń ṣe nísìn? Mo ń ṣe POS. Ó yẹ jẹ́ POS ló wá ń ṣe, kò síṣẹ́ ni. A ní Mr. Koiki àríṣẹ́ o, ẹ bá bá mi ríṣẹ́ mo mind o. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. So kò sí tí mo lè fi ṣe program. Èmi mo ní sí àgbẹ̀yìn. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Àtàárọ̀ mo ń bá tó laptop ní bíbá, mo ń tú gbogbo brain mo ti tú gbogbo brain palẹ̀. Mo ti tú gbogbo brain palẹ̀ pátápátá. Mo á kọ̀ pa àwọn Yorùbá nation tí máa ń sọ fún pé mo mọ̀ nípa kọ̀ǹpútà. Wọ́n lè máa rò pé lọ́ọ̀dì mò ń paná, pé ẹnu mi máa ń dùn bí àjàkàrà ni. Ìyẹn mo á ló dá kí lè prove ẹ̀ fún yín pé iṣẹ́ tí mo kọ́ nìyẹn, èyí tí mo mọ̀ ṣe nìyẹn, kó tó di pé Ọlọ́run arrest wa. A máa ń tún kọ̀ǹpútà ṣe ni. Iṣẹ́ tí máa ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Gbogbo inú ilé mi báyìí mo ti da gbogbo ẹ̀rú nígbà yẹn. Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń tidy up. Nígbà tí mo jẹ́ kí inú ilé gbádùn. So màá dẹ̀ open phone line kájọ máa engage abárẹ́ tó fẹ́ pè. Kẹ́yìn náà máa kọ́ bó ṣe ń lọ. So nǹkan kan nìyẹn máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé nǹkan kan nìyẹn máa tó máa ṣe. Ìyẹn láyé sọ fún ọgbọ́n yín pé àwa níṣẹ́ ọwọ́ táwọn fi ń jẹun tẹ́lẹ̀ o. Yorùbá nation náà ohun Ọlọ́run ló kọ́ arrest wa mọ́lẹ̀ ni o. Mo ní tí mò ń ṣe tẹ́lẹ̀ tí mo fi ń jẹun, èyí ni mo fi ń jẹun gangan lélẹ̀ nígbà yẹn. Àwọn èèyàn ra kọ̀ǹpútà lọ́wọ́ mi second hand àbí ká ta tuntun fún wọn. Ìyẹn la ṣe lọ ṣí kọ̀ǹpútà shop nígbà yẹn.
but sometimes other things pops up as well, but àṣà dúpẹ́ fọ́lọ́run ìwádìí ń ṣiṣẹ́ báyìí o gbọ́dọ̀ make sure pé má gbomi sẹ́gbẹ̀ẹ́ o tó bá ti da omi sórí kọ̀ǹpútà in tó ń dún tátátá lójoojúmọ́ òun lélẹ̀ ìtàfi pariwo lórí Yorùbá nation now Yorùbá nation nígbà tá a bá dẹ̀ ti rówó ra tuntun ìta bá nínà la máa service àbí kílẹ̀ ní mo wé èèyàn mi tá a bá ti rówó ra tuntun ìta bá nínà la ṣì máa service la máa manage so mo fẹ́ upgrade ẹ̀ so mo ní láti increase hard drive yẹn kàn fún mi ní problem ojoojúmọ́ ló ń shut down tí bá ti ń ṣe program ó ti lọ ọdún mẹ́ta náà ó ti lọ ọdún mẹ́ta so ti need láti upgrade so iṣẹ́ yẹn ni mo ń bá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí atẹ́gùn yẹn lẹ́yìn fẹ́ níta rẹpẹtẹ so iṣẹ́ yẹn ni mo ń tú gbogbo ẹ̀ kalẹ̀ báyìí mo á pẹ́ content kan táwọn kan máa fi ń jẹun náà lélẹ́yìí àwọn èèyàn wà lórí YouTube tẹ́ pé n tó post ni tó fi ń jẹun lójoojúmọ́ àwọn engineer èyí tó bá wá mọ̀ wàá wá gbé YouTube sẹ́gbẹ̀ẹ́ wàá tún máa fi kò yẹ nísìn wàá máa fi kọ́ṣẹ́ lórí pé mo ti tú ẹni tí mo fi ń pariwo sí gbogbo àgbáyé nìyẹn lórí mo ti tú rí ẹ̀ wálẹ̀ mo ti tú gbogbo brain ẹ̀ bó ṣe fi ṣe fẹ́ tú brain Nàìjíríà nìyẹn Waris Jinadu kí ló ní mo wí àwa ní oríṣiríṣi screwdriver tá a máa fi tú Nàìjíríà a máa tú Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa tú gbogbo ẹ̀ palẹ̀ pátá èmi ni máa tú Nàìjíríà máa tú pátápátá ó lọ ń ṣe engineer ó wá ń ṣe POS irú jágbajàgba wo nìyẹn ìyá mi Abọ́sẹ̀dé Rachel ẹ̀kásọ́mà ìwọ student ó lọ ṣe agriculture ó wá ń wọ̀ kadà káàkiri ní Nàìjíríà inú ẹ̀ wá ń dùn ó ní o ti ṣoríire èmi mo ní sí àgbẹ̀yìnsẹ̀ lórí ìrìn àjò yìí oríṣiríṣi method ni mo máa fi ṣe program mi Àfọ̀njá TV ọmọ Luka ẹ̀kíní nìyẹn àlùkà báwo ni ẹ má wọrí tá bá ti gba Yorùbá nation màá máa bá yín tún gbogbo kọ̀ǹpútà yín ṣe màá dẹ̀ máa ṣe mídíà mi lẹ́gbẹ̀ẹ́ màá máa fi paṣú mo fẹ́ ra laptop tuntun ní tí mò ń ṣe tẹ́lẹ̀ nìyẹn èèyàn mo tẹ̀ dá kankan mọ̀ yìí odindi business ni mo ní tí mo operate ní bíbá a fi ń ṣe tún kọ̀ǹpútà ṣe tún gbogbo ẹ̀ ṣe màá tún brain ẹ̀ sórí gbogbo screwdriver ìgbà ìyàwó mi máa ní gbogbo inú ilé mi kọ̀ǹpútà ni laptop mo mọ bá ṣe ń tún mobile phone ṣe bọ̀ laptop èmi àti wà látà install bla go torí pé mo ti tú palẹ̀ torí brain box ẹ̀ lélẹ̀ brain box Alienware mi n tó ń dún tátátá ìtẹ̀fí ń gbọ́ Koikimedia nìyẹn so mo fẹ́ order nǹkan kan lé lórí ìwọ tó kọ́ṣẹ́ ọwọ́ ní Nàìjíríà báwo ló ṣe fẹ́ máa survive tó bá sí electricity a máa lọ tan generator ṣé kí n á máa tan generator kí n máa fi ṣiṣẹ́ wọn ní máa ní kí ló ń ṣe mí ládùúgbò aláǹ sọ fún yín pé Nàìjíríà ọ̀gbádùn kò ń ṣe ìlú gbogbo nǹkan ló need service Nàìjíríà need service ẹ̀fẹ́ ka service ẹ̀ sórí dust sórí gbogbo dust yẹn nísìn mo gbọ́dọ̀ clean ẹ̀ kí tó wá dé padà wọ́n kọ́ fẹ́ ṣe program wọn ni ìjọ làwọn fi service kìíní ìdá bá ń ṣe program tá à ń ṣe program aláti àsìkò àwọn ọjọ́ kan wà wàá fàyè sílẹ̀ wàá service wàá ṣe servicing so kí ni Waris sọ ní location 9 intellectual terrorism impact on Yorùbá brain ọmọ Yorùbá ó lọ sí school ó wá lọ ń dín àkàrà lójú títì ìwọ tó yẹ kó máa bá wa ṣe bá ṣe fẹ́ sẹ́ndì sátáláìtì lọ sí space ó wá lọ ń dín àkàrà òun dídùndù irú jágbajàgba wo nìyẹn ìwọ náà máa bó ṣe ń lọ ìyẹn la ṣe ń sọ fún yín pé a ní kẹ́ ṣe sùúrù ẹ jẹ́ ká bọ́ kúrò nínú jágbajàgba tó ń pè Nàìjíríà ṣe a ní Nàìjíríà ń ṣe country èmi fẹ́ kẹ́ máa deal nǹkan báyìí torí gbogbo
sórí in tó wà nílé Ifẹ̀ tí wọ́n fẹ́ máa kó jáde tó ń pè ní lithium bátìrì yẹn lélẹ̀ o lè ṣe eléyìí ní go find work do wèrè bàbá ẹ kò ní dá fún bàbá ẹ eléyìí tí mò ń ṣe nǹkan eré ni mò ń ṣe. Who be your guy talking? Tàbí guy yìí tó ń talk ṣàtìkù kíní kàn mí pẹ́ látìkù ṣàtìkù ń sanwó fún mi ni eléyìí ní go find work do bàbá ẹ ní kó lọ find work do èmi níṣẹ́ tí mò ń ṣe ọmọ àlè olórí burúkú somebody àwọn ọmọ òṣè àwọn ọmọ olè 419 ní gbogbo wọn ó lóun kíní kan suya sport wọn ló ń ṣe Nàìjíríà 419 ní gbogbo yín kíní kàn mí pẹ́ látìkù èmi fẹ́ kí gbogbo ẹ dàrú ni mo fẹ́ k'Àtíkù jà kí Tinubu jà kí Peter Obi jà kí gbogbo ẹ dàrú kí Nàìjíríà pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ó ní kí n lọ fine ó ní ìyẹn ní kí n lọ fine work do wèrè ó dẹ̀ lóun ṣe suya sport tẹ bá bèrè pé mo ló ti ṣe suya sport bí ẹran èèyàn ló fi ń ṣe suya ọmọ àlè Pastor Mo kí n jàre ó ní kí n lọ find job àbẹ́ ẹ̀gbọ́n máa dẹ̀ ó ní go and find a work go and find something to do wèrè mo ń ṣe media mo ń ṣe technology gbogbo yín tẹ̀ ń ṣe technology tí tẹ́ẹ̀ ní nǹkan tẹ́ẹ̀ ní náà tẹ́ẹ̀ fi ṣe Ismail go báwo ni jàre a ní Nàìjíríà ti báyé yín jẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ti disturb gbogbo brain yín ẹ lè ronú fúnra yín àwa la láti máa bá yín ronú tí bá gbèrú machine fún yín nísìn yahoo lẹ́ máa fi ṣe ẹ̀yàn máa lè ẹ máa fi jalè ní bẹ́ẹ̀ ṣe máa hack account àwọn èèyàn labroad lẹ́ máa wá ojoojúmọ́ lẹ́ ń send email sí wa log on this account sign in ojoojúmọ́ lẹ́ ń pè wá pé ẹ ti send code kan sórí fóònù wa ẹ̀yin born bastard 419 ló kú Nàìjíríà yẹn gbogbo yín ti di olè àwọn díẹ̀ tó ṣì wọ́ òkè bẹ́ẹ̀ ni Nàìjíríà ti bà brain wọn jẹ́ ṣé ìwọ lè mọ bó ṣe lè tú eléyìí ó ní go and find work to do wèrè tí ìbá find work to do nǹkan kí ló máa ṣe sí born bastard so ìwé nísìn a mo ti rí lórí Amazon máa ra external hard drive 1 terabyte so nígbà tá àti lè ra tuntun so a manage ilé ta ṣe ní torí iṣẹ́ tó sì fi ṣe pọ̀ so this is Nigeria mo kí Alhaji Idris salamu alaikum sir bàbá mi Kúnlé Ṣítà so Nàìjíríà lélẹ̀ báyìí nísìn ọkọ̀ gbogbo yín papọ̀ now sórí nínú Nàìjíríà yẹn mò ń sọ pé ọ̀hún ní lánàá Ọ̀jájá the second wọ́n ní Chinese máa gbé lithium kí ló ń pè ní lithium battery àbọ̀rọ̀ bòyẹ ní sí sórí kìíní nǹkan kékeré kan ló wà níbẹ̀ sórí brain kan jẹ́ kí kọ̀ǹpútà yìí ṣiṣẹ́ Mr. Theophilus mo kí ń sà gbogbo ẹni tó bá fẹ́ pè ẹ̀yin náà lè pè ẹ lè máa béèrè àwọn béèrè ó náà kò ló suya ṣé suya làwọn ẹgbẹ́ ń ṣe suya sport did you sell your ó ti ta bó ẹ ó ti dà bó ẹ ìyẹn ló ṣe wá ní kèmí lọ wáṣẹ tẹ bá béèrè pé ṣé suya tó ń ṣe yẹn ṣó wà hygiene ṣó ní health and safety kò ní health and safety ó kàn ń ṣe suya ni àwọn ọmọ tó dá kan mọ̀ now sórí wọ́n ń pe kinní kan ní chip laptop ló ń pè ní iCore 7 kò yẹ ní sìn iCore 7 òun lélẹ̀ right ó wà níwájú ẹ̀ tí bá ṣe ó lè lọ switch on sórí òun náà pè ní iCore 7 tí bá gbélé fún ẹ tí bá fún ẹ lélẹ̀ wàláì in the next 3 years ó gbọ́dọ̀ fi make owó gaming machine ni sórí ẹ̀yin ọmọ tẹ́ máa mọ game play yẹn owó ni tó bá wá mọ̀ yẹn ṣe tó bá yẹ pé ìyá mi Abọ́sẹ̀dé mo kí yín tó bá yẹ pé you are into finance kò sí nǹkan tó lè ṣe pẹ̀lú laptop yìí nǹkan kan dẹ̀ lèmi kàn fi ń ṣe ká ṣe Yorùbá nation kí n switch it off ó tún dọ̀la but iṣẹ́ tó ń ṣe bó ṣe wà bẹ́ẹ̀ confam lórí yẹn computer àwa ṣì wà ní analog so wá rí gbogbo àwọn processor the faster the processor o mọ̀ kó dàbí ẹni tó ra Mercedes o lè fi Mercedes wé àwọn mọ́tò kan òun la ṣe ń sọ pé Nàìjíríà ti slow wa down too much ẹ jẹ́ ká increase the capacity ẹ̀ but ẹ lè increase the capacity in ti ok jẹ́ n fi kọ́kọ́ wọ́n nísìn jẹ́ n tún lọ gbé kọ̀ọ̀kan wá kó lè bá mọ̀ pé ní sùúrù
màá tún mú kọ̀ọ̀kan jáde nísìn. Ṣorélè ẹ̀rí wàhálà Koiki pọ̀ àbí. Ṣorélè nísìn, ṣorí máṣíìnì bó ṣe wà yìí, iṣẹ́ tẹ́lẹ̀ máa ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tẹ́lẹ̀ máa ṣe. Èlé ló máa ń pè ní desktop. Wàá máa gbọ́ desktop. Nígbà kan gẹ̀múlé kọ̀mpútà yẹn ó máa ń tóbi gbàgbà. Wọ́n ti wá ṣe kí ni? Wọ́n ti reduce ẹ̀ because technology ti dé bẹ́ẹ̀. Technology ti dé bẹ́ẹ̀. So need nǹkan tó tóbi bẹ̀m̀bẹ̀ mọ́ bí tayé àtijọ́. What we need is just something that can work fast. So, and that's why we are saying that Nigeria is holding everybody's back. It's literally holding us back. It's not making us to progress. We are not moving forward. Àwa dàbí omi adágún bí bàbá Èkìtì ṣe máa ń sọ. Omi adágún kò lọ síwájú, kò lọ sẹ́yìn. Ó wà lójú kan. So the question is, how long lẹ fẹ́ fi wà lójú kan? How long? So when we are saying that we don't want Nigeria anymore, it's because it has failed everybody. Failure ní Nigeria. F9 ní F9. Òun ní Nigeria. Àbọ̀rọ̀ mú yẹn nísìn. F9 òun ní Nigeria. F9. Ọmọ tó ń pè ní F9. Kò pass kò fail. Òun lọ̀rọ̀ Nigeria. So I sọ fún yín pé a ti ní option mi. Bẹ́ẹ̀ni, Mr. Theophilus, supercomputer. So ṣọwárí méjèèjì brand kan náà ni wọ́n, Dell kan náà ló ṣe méjèèjì. So eléyìí mo lè move around, mo lè gbé káàkiri. Ṣọwárí eléyìí because it's a gaming machine. Ó yàtọ̀ sí eléyìí. So màá wá ṣàlàyé kọ̀ọ̀kan fún yín. Sórí mo ń gbọ́ pé owó Nàìjíríà ọ̀rọ̀ kí mo sọ láàárọ̀ ẹ̀ mo ń bọ̀ jẹ́ lọ sórí blog mi. Àwọn ọmọ mi náà ti. The question we should ask ourselves is, why is Nigeria not making money? We are not producing anything. We refuse to produce nothing. So every day you are waking up, you should be going to produce something. Cheap ni, something ni, you must produce something. But in a country where you are not producing anything, your currency will become as tissue paper. Currency, owó ló ń pè bẹ́ẹ̀ ní sùúrù. So the question is, ẹ fẹ́ kí Nigeria grow? Now, how do we grow Nigeria? Kémi ò ṣe banking and financing, but mo ṣàmọ̀ nípa owó kéékèèké níwọ̀nba tí agbárí mi tó gbé. So when we talk about, we want to make this money to be very, very important. But this money cannot be important if Nigeria is not producing anything. Nígbà kan a ti gbọ́ pé Odutola tires, kíní kan production during the regional government. We were producing a lot of things. And when we were producing those things, Nigeria was progressing under the Western region. But today, but today, the country is literally completely shut down. Okay, yeah, ulele. Nigeria naira, owó yìí, àwọn compete pẹ̀lú àwọn ìlú wo. According to the World Bank, mo kà níwájú mi ní bíbá, the naira now among the worst performing currency in Africa. And we are meant to be the backbone of Africa. You can call in if you want to. The line is open to Studio 9. The studio number is +44 74 044 05917. And tó bá dẹ̀ fi darapọ̀ mọ́ mi lórí TikTok, send message, máa gbé yín wọlé. Ẹ jẹ́ kí n máa charge ilé because iná gbọ́dọ̀ kú mọ́ àwọn device tá à ń lò. A gbọ́dọ̀ máa ṣe program kí wọ́n máa múná lọ. Nígbà tá a sí Nàìjíríà. So nígbà tí mò ń tajà, so every day màá gbé client computer wá sílé, màá fix it so that a lè ready fún client yẹn. Màá fún wọn ní timeline ìgbà tó máa ready. Mo lè ní ó máa tójọ́ mẹ́ta tó bá jẹ́ pé a máa ra parts.
ìgbà míì a lè sọ pé 1 week. So èmi náà ti tajà nínú market for 10 years. Ó dàbí ẹni tó ń lọ sóṣòdì tó lọ ń tajà ni. So ó dàbí àwọn kan fi join wa lórí TikTok. Tó bá bú mi màá bú bàbá ẹ o, tó bá bú ìyá mi màá bú ìyá ẹ o. So tó bá mọ̀ pé o lè hold in tí mò ń ṣe ní bíbà ò ní láti jókòó sí báyìí o. Àwọn kan máa ń ṣe ìwòwò ara wọn. Ìbíbà a máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Mo dẹ̀ ti láwọn tó ti join mi àwọn panel. So ẹ̀yin panel mi ó yá ẹ jẹ́ ká máa mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ tó bá fẹ́ pè wọlé náà nọ́mbà ti ṣí. So a fẹ́ kí Nàìjíríà kó grow. Òun ni dáhùn ìbéèrè báwo la ṣe fẹ́ yẹ kó grow. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀gbọ́n mi K. Káàárọ̀. Yes sir. Ṣé o ti rí nǹkan tèmi I'm sure pé ó máa agree pẹ̀lú mi pé some of those people it will take a long time láti develop cheap manufacturing company in Nigeria. Okay. You understand? Because it takes a long time. Government máa gather àwọn tó ní expertise. Yes. It might take about 3 years or 5 years. But ó possible àbí? Mo ní but kò ṣe tó possible ó possible. Ṣe bí America àwọn Nigeria ló ń gbé America dúró náà. Dúdú ló ń gbé America dúró, so not that we cannot do it. Tó bá ti lay foundation, tó bá ti bribe àwọn tó ní expertise, tó ní brain America yẹn pé aṣọ millions of millions fún yín ẹ ṣàwá help teach àwọn ọmọ kéékèèké tó wà ní Nigeria tó tiẹ̀ ní brain. Kò dẹ́ ṣe bá àwọn èèyàn ní brain, wọ́n ní brain but wọ́n need tó máa nurture brain yẹn. Thank you, Koiki. So my point is this. So at the moment, in order for us to make our currency go up a little bit, okay, I want to criticize here every time here. Yes. A lè tà wọ́n now. Ibo la máa tà wọ́n sí. Àdúgbò ni máa tà wọ́n sí báyìí torí Ọlọ́run. Àìmọ̀ ẹ̀ka tó tọmọ Yorùbá fún China. Àwọn máa ní kó ìtọ̀yàn ní kúrò ńlẹ̀. Wọ́n á ní kó ìgbéló tó lọ tà á fún China. Àgbẹ̀ wọn kúrò ní Nàìjíríà ní nà. It's not everybody. People, Hausa, gbogbo wọn. You know, so I have said before, on a more serious note, yeah, Nigeria, tó bá ní pé a lè àwọn tó wà intelligent yes, ju èmi lọ kọjú wípé because population is very important. Okay. Pé Igbo wà lọ́dọ̀ wọn, Hausa wà lọ́nà wọn, Fulani wà lọ́nà Yorùbá wà lọ́nà wọn. Okay. Then just like the EU, everybody ever contribute to a central government. Okay. But wọ́n ní òfin wọn, ilẹ̀ tí wọn, you understand? So Olúkálùkù operate because European countries 27 Olúkálùkù wọ́n operate but ní center wọ́n sì padà wá sókè láti jọ máa ṣe. Yes, because the reason it was so bad because when you look at the EU system, yes, okay, now China is now massive. So tó bá jẹ́ pé àwọn EU country wọ́n sọ pé àwọn wà individual nations. The bargaining power of those individual nations against China will be diminished. Okay. So the China bá fẹ́ trade, it has been said many times, even though that useless president of Kenya, Ruto, has said it. Okay, but it's a betrayal. If everybody gather together, okay, the bá fẹ́ confront to China, yes, the bá fẹ́ negotiate, tí Yorùbá nation bá fẹ́ negotiate with China and saying, Nigeria no man negotiate on behalf of Yoruba people, not making Yoruba lọ negotiate on their own. Yes. Okay. So because if that were to happen, when Yoruba nation go to negotiating with China with their population, one can say, okay, then we are going to go to the Igbos. They will play us against each other. Okay. We have to think about this thing very deep because there are consequences. We are clamoring, let's go. Yes, Nigeria is not working, but there has to be a system that we can devise to make it work. It is possible for us, for those ones who are smart enough, to sit down and think about possibility and impossibility.
You know? Possibility and impossibility. Yes. Because I mean, I can see the population of Yoruba nation cannot deal with China. Likewise, Igbo nation or Hausa or Fulani nation. How many millions? Like China is about 1 billion people plus. Okay. You know, the market is huge. Okay. The EU are still able to have a negotiation around them. But if we have that nation as we are clamoring for, and then we are still within the Africa as well, so we can still use that as the bargaining chip, because as it is right now, we have 56, if not 54 African countries. So having that Yoruba nation, then having a strong Africa that can then work like that EU, then so you know. Because I think the problem is the Africans are not working enough, to push that narrative. Láti lucky demands one, because irú tí EU tá à ń sọ lánàá nísìnyí ẹran kan sọ nípa electric vehicle. The EU is now concerned pé it looks like China kò fi máa flood ọ̀dọ̀ tiwọn. So wọ́n fẹ́ control, wọ́n fẹ́ manage, but ní Africa is not working because ẹnu Africa ò kò. I mean, to be able to. The reason Africa because interference the people that are in power in Africa, they are puppets, are thieves, and they are slave traders. Oh no, so they are puppets. Yeah, puppets ni one. They are unable to. You see, I'm not on rule. Yeah, it's not that there are people like that in China. But more for only chance. There are people like that in the EU, but more for only chance. So Kila have for only chance is because we still have some set of people that needs to go. Táwọn yẹn bá ti lè lọ. Wọ́n máa lọ bá ọ̀rọ̀ nílọ ṣé wọ́n ní kú mọ́ ní ẹ̀gbọ́n mi. Ó kù díẹ̀ ní jàre. Koiki, wọ́n ti fi àwọn ọmọ wọn síbẹ̀. Ìjà yẹn máa pọ̀ rẹpẹtẹ. Wàláì, ìjà yẹn máa ṣe kí ni? Ó máa pọ̀ rẹpẹtẹ. Okay, what James Borising, only Amroba. Now. Ìyẹn là ń ṣe sọ fún àwọn tó wà nílé pé we must be united to be able to defeat them. Bẹ́ẹ̀ ṣe wo ní sìn ṣe Tinubu náà ó fẹ́ ṣe ju bàbá ẹ̀ gan lọ lọ́jọ́ iwájú. Tẹ́yìn ò bá mọ̀. You see, so in that aspect, èmi ti sọ nǹkan but mo fẹ́ sọ lórí platform because TikTok won't suspend me because of what I was saying. But there are ọwọ́ àwọn èèyàn àwọn tó máa understand nǹkan tí mo fẹ́ sọ ọwọ́ àwọn èèyàn ló kù sí ṣé wọ́n fẹ́ dìde. Àbọ̀ tí fi dìde. Wọ́n ti fi dìde nígbà tẹ́ni tó ń ta súyà sọ pé kémi lọ wáṣẹ́ ṣé súyà lẹ́yìn kó máa tà wèrè. Àwọn ẹgbẹ́ wà níbi tó ti ń jẹun gidi tó ń decide the price the gold àti gas àti kìíní kan àti insurance. Ẹ mọ̀ pé insurance àwọn small boys ẹ̀ ló ń decide fún gbogbo alágbàáyé. Tó bá ti sọ pé báyìí ní insurance ẹni gbogbo a máa san. Àwọn dẹ̀ máa lọ máa ń champagne £15,000. Ó náà ń ta súyà ọmọ àlè. Ṣé súyà lẹ́yìn kó máa tà? Wait, quickly. You see, there was a time tí mo argue pẹ̀lú yàn kan. I know mo argue pẹ̀lú yìí. And yes, ó ń ṣe comment, ó ń insult me. So mo wá bring it up. Mo wá bá sọ̀rọ̀. Mo fi example fi yé. Ó wá get the point me. Ó wá calm down. Because òun ò mọ̀. Ignorance ló ń ṣe. Òun ò mọ̀. But èmi mo lè bí láti. Bó ṣe ń bú mi yẹn mo lè bínú sí kí n bú kí n insult ẹ o máa realize pé kò make sense pé kí n máa insult ẹ because the more tó bá insult ẹ the more ló máa fún ní ammunition to be say pé màá lù ẹ you know something like that. Mo wá calm down mo wá reason pẹ̀lú ẹ and he was able to reason with me. I understand what I'm saying. Just like when mo wà lórí reply to me on Twitter. Okay. Mo dẹ̀ pass ọ̀rọ̀
For about 3 days. Then more come more send the message is a reasonable message. Or interact with yes. One pitch against each other. One check out one So, but when you send the message you see, data, you are fortunate that you have on your phone you can have unlimited data. Ben. To buy a phone there. Or if you can even buy a cheap phone. Kódà mo bí ẹ ti gbọ́ program tí mo ṣe láàárọ̀ ẹ̀ kódà mo ti wo 1 hour program kan tó yẹ pé ẹlòmíì ò lè wo 1 hour yẹn torí pé íńtánẹ́ẹ̀tì ò jẹ́ kó wò nípa blood pressure àbí kí ni mo tẹ̀ wò láàárọ̀ ẹ̀. Data in Nigeria over very expensive. Tó ń ṣe kékeré. So láti máa sọ pé òun fẹ́. Mo wo program kan what causes high blood pressure. Ẹlòmíì ò lè wo program yẹn nítorí pé ẹ̀ ní internet but n tó máa ṣe ní àǹfààní ni. So èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú wọn. Sometimes. A máa ń ṣe lẹ́ǹkankan. Láti ní sùúrù and those people as well. Ọlákúnlé mo kí ẹ. There are many people in Nigeria pé wọ́n ní láti ní sùúrù láti educate wọn because it is not their fault really. Kò sí electricity. Kò sí láti charge fóònù láti ra data báwo ni ẹ ṣe máa lọ máa charge fóònù lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ pẹ̀lú 100 naira nínú ibi tí ilé ayé dé nísìn irú ayé wo nìyẹn a lọ máa charge fóònù pẹ̀lú 100 naira. Until táwọn èèyàn bá dìde ní Nàìjíríà kó tó lè tòrò. Ó dá ká máa wò bí ọmọ àdìdá bọ̀ ní dìde ẹ tó bá fẹ́ pè náà ẹ náà láǹfààní láti pẹ́ ṣé gan ni bàbá mi dáàdi wa ìfẹ́ olówó ní Koiki leave them o àwọn tí wọ́n ti oúnjẹ gidi how do you expect àwọn tí wọ́n ti jẹun gidi how do you expect them to think straight àwọn ló máa jẹ ìyà tó jù ẹ̀mí ẹ̀ka jẹ́ kọjá ìyà tó jù o Jack Olúṣọlá ẹ̀gbọ́n mi dáadáa Alọ́ra tó sìn àdúrà gbà ìgbẹ̀yìn white garment church ẹ̀gbọ́n mi ẹ̀ka sọ̀rọ̀ nípa náírà wọ́n ní Nigerian naira ìyẹn owó yìí wọ́n náà ó wà lára àwọn the worst performing currency. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? As you have said earlier, Koiki, but tó jẹ́ pé in order for you to generate foreign currency. Bẹ́ẹ̀ni sà. A gbọ́dọ̀ ní kọ̀ọ̀kan tá máa exchange táwọn èèyàn outside Nigeria tó need. Okay. But in Nigeria, ṣe nǹkan kan kò sí nǹkan tá à ń tà. Tí Amẹ́ríkà fẹ́ àbí tí UK fẹ́. You see what nǹkan tó mi fẹ́ ti investigate gbé kí ni nǹkan tá à ń trade pẹ̀lú Great Britain gangan. Kí ni nǹkan tá à ń trade pẹ̀lú Great Britain? Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Kí ni nǹkan tá à ń trade? I won't lie to you. Ọ̀rọ̀ Nàìjíríà ó sú mi. Because the population is going on. But mo rántí pàtó mo kékeré tí mo lọ sí school. I enjoy Nigeria, Koiki. Ládùn enjoy ẹ̀ gbogbo náà ni. Nítorí jẹ́ káwọn èèyàn máa lọ́lé náà nìyẹn. But there are some people tó jẹ́ pé in their 20s and 25 years old. Tí wọ́n mọ̀ bí Nàìjíríà ṣe rí in the 70s, in the 80s, and I would say early 90s a bit. In Nigeria, you were okay. Yeah. But I want you more. It's just this suffering nìkan ni wọ́n mọ̀. Because if you know what Nigeria was and what Nigeria should have been, the anger would be a lot. Now, one compare wa pẹ̀lú South Sudan, Burundi, Democratic Republic of Congo, Kenya, Zambia, Ghana àti Rwanda. Wọ́n náà wo Nàìjíríà. Tẹ́ bá ti ń dárúkọ wo Nàìjíríà, ẹ máa dárúkọ àwọn ìlú yẹn. South Africa àtẹ̀sí pẹ̀lú South Africa mọ̀ báyìí. Koiki, sir, I want to tell you a prediction. So the mo ṣe fídíò kan nípa Tinubu. Okay. Kí before the
Lekki massacre kó tó ṣẹlẹ̀. Mo predict exactly nǹkan tó ṣẹlẹ̀. But mo predict pé outside ilé ẹ̀ ló máa ti ṣẹlẹ̀. Èmi ò sọ pa Lekki. Fóònù gbọ́dọ̀ wà báyìí, ẹ̀gbọ́n mi kí Akọ̀ríṣọlá ẹ fi sí báyìí. Not bad. And now let me tell you another prediction to my next 2 or 3 years. Okay. Nigerians will be trooping all the way to Burkina Faso, Mali for work. Láti lọ ṣe kí ni ẹ? Láti lọ ṣiṣẹ́. Koiki, mark my word, but nǹkan tí mò ń sọ yìí. Ṣé pé àwọn èèyàn máa fi nílé àlẹ́ láti lọ Burkina Faso nǹkan kan lọ wáṣẹ́? Wọ́n máa surpass wa very soon. Nǹkan tí mò ń rí tí mò ń kà, the president of Burkina Faso, of those 3 countries here. Bẹ́ẹ̀ni. Inú wọn mọ history, inú dẹ̀ ń bí wọn. Ìyẹn bọ̀bọ̀ Traoré yẹn, bọ̀bọ̀ 35 years old yẹn. Inú ń bí bọ̀bọ̀ yẹn pé báwo la ṣe gbàgbàkú bàbá yìí náà. Then gradually, Putin is reaching out to countries because yes, ẹgbà eléyò, ẹwà máa ní eléyò, but ẹ máa ṣiṣẹ́ lè wà, but wọ́n ṣe nìyẹn. Okay. That is what it is. That is irú àwọn yẹn. They will bring somebody who is able to read contract agreement. You see, Nigeria. When Nigeria wants to, but this is what I believe, that when they want to sign, Queen Dr. Felix P. When Nigeria wants to sign a trade agreement, negotiate trade agreement, I don't think it takes up to 1 year or 2 years or 3 years. So I can fine tune that. I think it only takes about a couple of months. Okay. So should we be concerned then with a lot of should we be concerned because like I said, mo Zumbiru Kandijam Kiniye Zunguru. That's about $1.2 billion project. I'm a Yahoo hello Exxon Bank money, China Exxon Bank. Mumbai Jansari comment Prince Elijah one by the money Koiki word on our people are blindfolded. They don't have international experience and exposure. People that have gone out of this country will understand better what you're saying, the truth. Queen Dr. Eshegonima. Coming back, actually, sọ̀rọ̀ nípa and now when you're forced láti kúrò lọ sí other countries, láti lọ they survive. The question is, they are saying that there's some work being done, within the capacity of each of the states, but in reality, and sort of long term, and sort of and predict. Should we say that this prediction is going to be right, or I come nítorí pé inú ń bí yín pé bí nǹkan ṣe lọ Nàìjíríà tẹ gbádùn tẹ jayé táwọn kan tẹ jayé yẹn báyìí nísìn. We should be able to use what has happened in the past to gauge, to predict. Okay. As a continuation of yeyenes la ṣe. Take step back a bit and take stock of where we have gone wrong. London wà lẹ́ni. Ó kàn tí ń tutù ni. Whether it's in tutù. Even the youth, some of the youth are kind of they are too much of the wallowing in ignorance. So nǹkan tí mò ń sọ yìí pé Nàìjíríà máa lọ sí Burkina Faso. It's not èmi ò sọ pé ti bínú. I am saying here as pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn tá bá ṣọ́. So ẹ ń predict the future yẹn. Aziz ní mo kí Easy Dollar. Aziz lórí YouTube ní, did you know that Nigeria can be producing the laptop battery? Ẹ tó bá mọ̀ tó ń pè ní laptop ẹ má parọ́ o lè má mọ̀ tó ń jẹ́ kó máa dún tátátátá. Òun lè lè battery need the lithium láti fi produce the power tí a bá ti tàn. Tó yẹ pé tó bá lo charger mo gbúrò ẹgbẹ́ mo bá dùn yẹn gbọ́n mi. There is nothing Nigeria will produce. Okay. When I was young, Nigeria were producing stuff, but àwọn èèyàn máa pè ní pé fake ni ìtàlóló dájú.
Italian shoe. And now, a couple of years ago, China wants to pay fake in that. China just. Ẹ tẹ̀ lọ sí Turkey, àwọn yẹn wọ́n produce wọ́n copy ju kilo dálẹ̀ lọ, government wọ́n allow. Tó bá dé Turkey ní so lè ra Gucci jáde. Kò sí tó lè ra jáde ńbẹ̀. Tó bá jẹ́ pé Nigeria, the reason tí China will succeed is because of authoritarian regime. Ben, definitely, we can't rule that out. Imagine, see, in order for a country to progress, ever, there will be massacre. There will be death. Wow. Okay. Nigeria is a massacre, but Nigeria will progress. Nigeria is a massacre, but could progress. China is a massacre. I don't want anyone to condemn it, but the truth has got to be said. I don't know if I watch it live. The Tiananmen Square massacre. Yeah, well, I mean, we've talked about it in one of our programs before. At this program, okay. Sir. China ò ṣe nǹkan tí wọ́n ṣe. Wọ́n ní wà níbi tó wà nísìn. I am not condemning it, nor am I condoning it. I am sitting on the fence. Okay. America by the take over. Bó bá jẹ́ pé àwọn students yẹn tó ń protest bá àwọn fẹ́ democracy yẹn. Yes. Wọ́n succeed ni. America will eventually find a way to fragment China, weaken China with a weak government. Or might impose a president on China. Just like they did with Ukraine, because you're in Kokuro, what fellow me say. A lot of people don't know that. More video kan lórí DW News Network is a German news, public broadcast. The headline was decoding Putin and seeing Yeti Chinese counterpart, the blueprint for the new world order. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀ ká jọ wá tún ṣe analysis lé lórí ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. In the Kremlin, an important guest has arrived. The supreme leader of a rising superpower, here to see an angry Tsar at war. Xi Jinping and Vladimir Putin showing the world that China and Russia are together. So, just to come back to you, I mean, China and Russia, can we literally say that they are changing the world order? Because it seems that the world order century can change in the same. America has always been the world order and the European country, but it seems now that China and Russia, they are working together to change the narrative. And we can say that because, I mean, Tabalowo BRICS is China, Russia, India, Brazil is trying to play, àwọn sì fẹ́ wà láàrin àwọn West, wọ́n fẹ́ lọ. Mo ń gbọ́ tí Erdogan, àwọn Turkey, ó náà fẹ́ ṣe meeting how to resolve the problem with Ukraine. Kí lẹ rí sí the new world order, ẹ̀gbọ́n mi? You see, empire rise, empire falls. No empire lasts forever. Oh. Okay? You have your empire, you have the Soviet empire, you have the Ashanti empire. You always collapse, Roman empire. So American empire cannot last. No matter how much America has strategically tried to hold on to the empire, it will last. Okay? The British Empire as well collapsed. French Empire all collapsed. The British Empire run for about 200 years. Koiki, Sir. Look on your comment section. Okay? Somebody said, that the number more One no big deal in going to the other countries to work. I want to just I hope Mayor is still on the show. He said no big deal. Yeah, I saw that. I saw the comments. Mayor. So in Nigeria, Burkina Faso that were enslaved. Let's face the fact, Mayor. Burkina Faso
Niger and then the Mali or what, they were enslaved up until recently. Tó ń ṣe kékeré gan sẹ́, tó ń ṣe kékeré seriously. Colonialism. No, that is not colonialism. That is enslavement. Yeah. Develop. The Nigerians don't independent. Yeah. The Nigeria man lọ sí Burkina Faso, come lọ ṣe rubbish job. No one sọ fún mi pé it doesn't matter. Other people can go to countries to work. Yes. Did you know where among Ghanaians were migrating to Ghana and Nigeria to work? So you don't. Are you able to understand what we are talking about? Are you able to understand what I'm so? In Burkina Faso, what was France. They were everyone. I'm not sugarcoating this. They were slaves. Then in 3 years' time, go back here with all the resources that you have and the brains that you have in your own country. Then we are in the giant of Africa. And you say, please now, Mayor. Mayor, I don't know how old you are, and I'm sure I've said it just recently. Okay, Nigerians. Only you are downgrading your country. Kilo one country downgrade. Kilo one country. There's nothing in Nigeria. Nigeria was paying other countries salary, civil servant salary. Nigeria was now. Bank ló ń yá àwọn state lówó láti fi san salary láti January títí di June ọdún yìí. Nigeria was going to pay out great when they were in difficulties. You understand the problem in Nigeria was. One more, I don't know. Àwọn èèyàn máa kàn fi play, those pranky tó bá ti wá sọ. Ẹni sọ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí òyìnbó yìí sọ. Ẹ jẹ́ agbọ́n tó sọ. When this collapse comes, and it's going to come, we in the UK are going to need to have some serious reflection on mistakes that have been made, and especially our foreign policy in history. And we're going to have to rely on these nations that we've been stealing from for years to deal with us, because we need them. We're not like Russia. We're not self-sufficient. Russia has its own oil, its own food, it doesn't have to import anything. It can survive without the world. We, a tiny little island, do not have that luxury. We need to import. That's why we've stolen so much shit in the history. So what happens, do you think, in the next decade as African countries are rising and getting more powerful? And the Western countries that had them under their heel for so long, like the UK where I live, are on the way down and their economies are collapsing. What help do you think we're going to get from those countries that are becoming more powerful? How do you think that the Africans are going to look towards the English with regards to trade deals and buying their uranium off them if we need to? They're not going to look too kindly, are they? Especially if there's absolutely no apologies whatsoever. And as far as I can tell, this country doesn't apologize for jack shit. The reason it doesn't apologize is because if it apologized for the stuff that it's done, it'd have to start giving back all of the stuff that it's stolen. I've spent hours inside the British Museum. That place is an absolute, it's a treasure trove. It's incredible. And it's nearly all nicked. And we're going to have to, in the UK, in the West, really start looking at our place in the world and really start looking as to whether we really do value
the things that we say we do. I saw somebody earlier saying, you know, this is what the West do. They just play pretend. It's no wonder the West now accept a man being a woman if he just identifies as one, because we in the UK have been identifying as a nation that is on the side of law and order, a nation that values free speech as it's censoring everybody, a nation that values freedom of the press and is a shining light and a beacon for freedom of the press throughout the world, whilst it's literally torturing the best journalists the world has ever seen in its capital. We say we are these things. Our government says them all the time. The diplomats are like that. But it's just all hot air. Nothing we do as a country backs up what these people are saying the country is. Nothing. I love my country, and that's what I want my country to turn into, to be. I think it's the most patriotic thing a person can do. But when I talk about these things, people call me a Putin puppet. They've been propagandized to such a degree. They don't know their allies when they meet them. And we've got some serious apologizing to do in this country. To all of these nations that we have stolen from, to all of these nations whose leaders we've helped assassinate and overthrow, all of these coups that we've done around the world in countries just because we didn't like what they did. So we killed them and we overthrew them and we put in a dictator who created a secret service and was just brutal to the people in that country. We didn't care, as long as we carried on getting the oil. We're meant to be a country that cares about these things. It cares about truth and honesty and justice. This country prides itself on the UK justice system. Well, there's no greater injustice in this world right now than the imprisonment of Julian Assange, and we're the ones doing it in the UK. And to all those people in Africa, rise up. I'm in the West and I'm fighting for you. And I tell you, we really are the people in the country, the people in the UK, the people in this chat in the UK who know the truth. We're on your side. We want our country to be the things that it says it is, and it's clearly not. And I really do wish to see the rise of Africa in my lifetime. I would love to see it. And we're seeing at the moment the rise of Russia and China. I'd love Africa to go with that as well. But this is not good for the West, especially if we carry on. Well, that is the first one there. I'm going to come back to my brother. So let's invite him to join the chat as well. There's another one, but I'm going to come back to you. I'm going to try and see if I can. I mean, the worry is I don't want to bring these videos on my YouTube and it brings it down. Hello? Then, sir. Tẹ́mi kàn fẹ́ gé sí pé wọ́n ní àwọn ọmọ Nàìjíríà máa lọ Burkina Faso lọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni sà. Èmi ò dispute ẹ̀, even tẹ́ bá lọ síbẹ̀, èmi máa ń lọ so many West African countries dáadáa. Okay. There are a lot of our people tó wà bẹ̀ tó ń ṣe trade. Ṣóyè yín sìn. Bẹ́ẹ̀ni sà. And we have some Nigerians that are doctors, lecturers and all that. Tẹ́tẹ́ mọ̀ pé Nàìjíríà pọ̀ ní Níjẹ̀ gan sẹ̀. Sierra Leone, Ọ̀pọ̀ ní Níjẹ̀ gan. all these countries. Ṣóyè yín. Bẹ́ẹ̀ni. And they are earning. Àwọn tó ń ṣiṣẹ́ ìjọba ni mo mí ń bẹ̀ ọ́ they pay them in dollars. Wow. Ṣóyè yín sìn. Yeah. Wow. Because they are in foreign country. Okay. Yeah. So nǹkan tẹ́mi kan try láti sọ ni. When this collapse, Like the cost. when this collapse comes, and Like the cost
tí à ń debate tá à ń jà fún ti ẹ má bínú ìran asiri kan ló ń kí yẹn bẹ́ẹ̀ àdúrà gbà ẹgbọ́n sókè sà. ipe kí everybody okay mo wo documentary kan lánàá mo get to know pé Monaco ní France is a country on its own wọn tiẹ̀ tún wá ní airport tó bá fẹ́ fò wọ́n sì máa lọ sí France ni. wow ṣẹ́gẹ̀t àgbọ̀yé sà. population wo ju maybe 3 million and they are living their life about 5 countries like that ní Europe so èmi believe pé the problem we have in Nigeria ni wípé ká máa debate lójoojúmọ́ bá ṣe lè everybody ṣe lè wà lórí ọwọ́ ẹ̀ in peace tí ò ní sí crisis. okay Because I feel the country is too big for a person to rule okay because of the way we are. okay so tí bá gbọ́ yín dáadáa sà so even if it was a restructure ẹ̀yin ò bá ti prefer pé ká tẹ̀ wá restructure ká lè manage ẹ̀. Mọ̀ kó wọ́n wà níta ni wọ́n dẹ̀ tó bá wà nílé gan wọ́n ń kírun níta kí ló máa ṣe Nàìjíríà lọ́wọ́ àná ojoojúmọ́ ló ń pèrún ní gbogbo agbègbè tó bá ti wíńdò òru máa mú o ẹ má yẹ kí ìyàwó wa máa sọ pé ẹ̀ ń gbọ́ Koiki o tí bá gbọ́ yín dáadáa Mr. Mayor ẹni kólúkálukú wà lórí ọwọ́ ẹ̀ okay which is almost the same point of either self-determination restructure or even tabatẹ̀ sọ pé 2014 confab lásán lọ́ba tẹ̀ ṣe a sì make impact but in the process tí Nàìjíríà ṣe ń lọ yìí aṣíwájú ló wà níbẹ̀ kò sí bá ṣe fẹ́ sọ ọ̀rọ̀ Nàìjíríà nísìn táà ní sọ̀rọ̀ aṣíwájú kí lẹ́yìn rò pé bí nǹkan ṣe ń lọ yìí do you think or kí n tẹ̀jẹ́ kí n má think fún yín kí lẹ́yìn rò pé ó fẹ́ ṣẹlẹ̀ báyìí with the way things are going in Nigeria kó tó di pé kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sà. àfàìmọ̀ to my own kìíní o kó má jẹ́ pé aṣíwájú yìí ló máa jẹ́ last president. ṣé pé ń rí bẹ́ẹ̀. mo ń fọ̀ sí ẹ̀ bẹ́ẹ̀ in my own opinion because tó bá di let's say I don't know tí Ọlọ́run bá fún ọ ní health tó dáa. à ń gbàdúrà ẹ̀ lójoojúmọ́. ó lè lo 8 years. àgbọ̀yé sà. tó bá parí 8 years yẹn ṣé Haúsá ló máa tún bọ́ síbẹ̀ ni àbí Ìgbò. Ìgbò ò ní bọ́ sí òórùn ẹ má tẹ̀ dárúkọ Ìgbò àti sideline Ìgbò ó ń padà lọ sí north ni ẹ̀gbọ́n yìí rẹ́rìn ni àti sideline Ìgbò àfi tá a bá ń parọ́ fúnra wa Yorùbá ní gbogbo wa ti sideline Ìgbò. we keep coming back to the same problem. Yes now wà á lè tọ́ba sideline wọn wọn ò lè sideline wọn forever. Ọ̀dà ẹ jẹ́ kẹ́ ẹ̀gbọ́n mi ké inú ẹgbẹ́ láti bẹ̀ ẹ jẹ́ kẹ́ iná ọ̀kẹ́ bá Òmíyọ̀ sọ̀rọ̀ àgbọ̀nà Òmíyọ̀ àní Òmíyọ̀ kan ni o kò dẹ́ sí Òmíyọ̀ eléyìí o ó yẹ gbọ́n sókè ẹ̀gbọ́n mi ké ẹ bá mute Mayor kí ké bá yín sọ̀rọ̀ ó yá ké ẹ̀gbọ́n sókè. ẹ jọ Koiki jọ jẹ́ kí n bí Mayor. wọ́n gbọ́ yìí àwọn sì wà pẹ̀lú wa. Okay Mayor bí Nàìjíríà ṣe rí I don't know how old you are. Are you happy? A little bit happy. No, I'm not happy. I'm not happy. In a short sentence, I'm not happy. ó dà pé kí ògbọ́n ọ̀pọ̀ sọ lẹ́ǹkan bí a ti bá yín bí ariwo tó ń wá láti tẹnu pé mi gbọ́n ń wẹ̀rọ pé muslim lèmi èmi máa ń gbọ́ gbogbo nǹkan bí ṣe jẹ́ muslim àti kristian tó máa ń ṣàdúrà tó máa gbọ́ ké Mayor ti sọ pé lẹ́ǹkan pé center yóò lè hold ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín wọ́n ní center yẹn ò lè hold ó ti tóbi jù so question tẹ tún bí wọ́n yẹn pé ṣé wọ́n láìkì Nàìjíríà inú rẹ̀ fọ́n láìkì Nàìjíríà o bí alátọ̀dọ̀ yín nìyẹn o tẹ́ ẹ bá gbọ́ wa o ké ẹ bá mute Mayor ẹ bá mute ntí Mayor sọ ni pé Nigeria is too big wọ́n ní kò sí any problem tíyàn bá lọ ṣiṣẹ́ anywhere which is true anybody can go anywhere so argument tẹ́ fẹ́ mú lẹ́ẹ̀kan yẹn ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ but ntí Mayor sọ ni pé presently Nigeria ti tóbi jù and báwọn ṣe ń wò báyìí báwọn náà ṣe ń fọ̀ sí ẹ̀ ó ṣe ṣe kó jẹ́ pé Tinubu ló máa fẹ́ jẹ́ the last president but ẹ wá tún ẹ bèrè question mi lọ́wọ́ wọn. Yes, so Koiki, I said that earlier. In Nigeria, we can know everybody know more. Okay. But to have like a Nigeria that only back up what Igbo have negotiate with China, Nigeria, back Igbo
Yeah. tí Yorùbá bá fẹ́ lọ negotiate pẹ̀lú China, Yeah. Nigeria bá fi Yorùbá, tí Hausa bá náà bá fẹ́ negotiate pẹ̀lú China, you know, because the population will be there to face China. Okay. So we are still on the same point, but I think the worry about the wrong mayor, the bá ti ń ṣe fàájì lọ bó tẹ̀jẹ̀ omi náà lẹ́ mú bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ pàtí ẹlòmíà máa wọ́n dà pé Koiki lè lo tó mú yìí oríṣiríṣi lọ mo mú kó ka òtìyàn kan sẹ́ẹ̀ mẹ́sẹ̀ sí mi military ni bàbá ẹ̀ wà ó ní Mr. Koiki ewu tún lè lè tẹ́ pò yìí mo ní ó tì ní ó ní kan bẹ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn mo ní wheat lásán ni iron ni milk lásán náà ni ẹ máa wò pé nǹkan gidi ni ẹ̀gbọ́n mi mayor ilé lẹ́yìn wà the fear àwọn èèyàn nípa pé kí Nàìjíríà kó dá dúró àbí kó pín àbí kó ṣe kíní kí làwọn èèyàn máa ń sọ gangan tẹ́ bá jọ jókòó pẹ̀lú àwọn colleagues yín. ẹ sà even ká pé even nínú boss ṣe ń get. àgbọ̀yé sà. motive everybody fẹ́ nìyẹn ṣe rí tí Nigerian government tó bá lè take courage kọ́kọ́ call fún referendum. ọjọ́ kẹta ti máa sọ kíní lórí program yìí ìgbé ká tiẹ̀ wo mind àwọn èèyàn. ok mo fi yàrá Fatima Mustapha. ẹ ti gẹ́ ẹ̀kọ́ tí mò ń sọ sà. pé kọ́kọ́ fún referendum. pé kí làwọn èèyàn tiẹ̀ fẹ́ kí tiẹ̀ náà fẹ́ gan. but mayor ilé lẹ́yìn wà ṣé ẹ fi pa àwọn politician tèmi bí a politician tó la ọmọ ìtì lè sọ ẹ ṣọ́ pa àwọn politician tèmi wọ́n ní zeal yẹn láti make irú such push. problem ta ní náà nìyẹn ìyẹn ló jẹ́ pé problem ta ní náà nìyẹn because àwọn ordinary people citizen ló fẹ́ irú bọ̀bọ̀ òyìnbó tó sọ̀rọ̀ yẹn sí. bẹ́ẹ̀ni sà. gbogbo nǹkan tí mo gbọ́ tẹ play yẹn they are not in support of their government. so wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe kékeré ìyẹn làwọn kí lè bọ́ àwọn òyìnbó yẹn tó jọmọ òlu wọn because ojoojúmọ́ ni wọ́n ń support wa. ṣé wọn bá wọn náà kì í ṣe gbogbo wọn náà lọ support gbogbo nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wọn ń ṣe. báyọ̀ náà ló ṣe rí lọ́dọ̀ wa ní báyìí náà. okay. So the thing is now kó tó di pé mo jẹ́ kí Mr. Dennis wọlé one more question mayor ẹ ṣe gan ni fásitì tẹ̀ fún wa yìí. Yeah, Mr. Mayor bá mute tẹ́yìn bá ti sọ̀rọ̀ so that because there's a script there. ṣe gbọ́n nǹkan tó sọ kéè. Yes, I'm hearing you. ṣe fẹ́ respond sí. No, you were talking before. All right, yeah. I think the question tọmọ Yorùbá wà worried ni pé a gbọ́dọ̀ lo ọgbọ́n Yorùbá láti jẹ́ kí kinní kó má lọ di bí ìjà tá máa fi lọ but tẹ́ bá wá ní Tinubu ni the last person ọ̀nà wo lẹ fi pa àwọn north máa fi gbà pé kí Tinubu jẹ́ the last person kí lẹ́yìn rò báwo lẹ ṣe rò pé ó máa bọ́ sí tí Tinubu máa fi jẹ́ the last person mayor náà ó yá kéè ṣe sọ̀rọ̀. ó dàbí wípé correct me if I'm wrong or Mr. Mayor being Yoruba àti Igbo are demanding for independence from the Fulani. Ṣé mo wà okay láti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Why not? I mean, okay, so in terms of this thing, pé bí wà tẹ́ pé a fẹ́ demand the right wa lọ́wọ́ tiwọn. Yes. And which is wrong. But nǹkan tó bó ṣe that is how it looks to me. Ẹ jẹ́ kí Mr. Mayor sọ ọkọ sọ̀rọ̀. Okay, all right. Ẹ má bínú Mr. Mayor Nigeria lọ wà so it could be network, it could be there's a lot of things. Ẹ má faster. Ẹgbọ́n sókè Mayor. Can't demand the right wa lọ́wọ́ òótọ́ ni. Ó tún wá bẹ́tà nísìn kí lẹ ṣe sí nísìn ẹni sùúrù Mayor kí lẹ ṣe sí ẹyàn kankan kúrò ní ẹ plug kankan tẹ́lẹ̀ ni. Mo ń lo earpiece tẹ́lẹ̀. Ẹ bá má lò ó dàbí ìtẹ́ pé ìtẹ́ ẹ̀rà lójú ẹlẹ́gba àbágége lọ́wọ́ ọmọ Ìgbò wọ́n ti gbá yín under bridge ojoojúmọ́ ìyàwó yìí máa bínú pé ojoojúmọ́ lẹ lọ́n rà ẹ má lò ó mọ́ next time. Ẹ bó ṣe wá clear nísìn ẹ fẹ́ kí mọ́mì máa gbọ́n ọkọ̀ tí mo sọ ẹ bá ń kí mọ́mì nínú ilé ó yẹ gbóhùn sókè ẹ dẹ̀ dẹ́rù bàbá látẹ̀ nǹkan ṣá àyà mi tẹ̀ ń já pé kó má lọ explode wá sínú ilé mi. Mayor nǹkan tí mo sọ ni pé I don't know maybe you heard me before pé nǹkan tí mo rí bí Nàìjíríà ṣe ń lọ ni pé Igbo àti Yorùbá wọ́n dìmáàndì lọ́wọ́ Fúlàní pé àwọn fẹ́ gba òmìnira ṣé mo wà right láti máa ro orú nǹkan bẹ́ẹ̀ yẹn. bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Okay.
ṣe wá gbọ́ béèrè tèmi bí yẹn mayor mi fẹ́ kẹ́ bá mi dáhùn yẹn ká tó wá gbé Mr. Dennis wọlé. problem àwa méjèèjì ni wípé àwa tá a jẹ́ followers à ń rí i pé a fẹ́ gbòmìnira àwọn dídá àwọn tá a rán tó ń represent wa àwọn ò rí bẹ́ẹ̀. So ṣé báwo la ṣe máa wá jókòó pẹ̀lú wọn because a fẹ́ jókòó pẹ̀lú Yayi ká jókòó pẹ̀lú gbogbo governor senator. ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe rí o tí nǹkan bẹ́ẹ̀ bá máa bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ láti bí á bí community. Okay. Community leaders bíi bóyá landlord association ọ̀dọ̀ àwọn baálẹ̀ ọ̀dọ̀ àwọn ọba ọ̀dọ̀ àwọn olóyè náà máa pe àwọn tó wà lókè. Kó tó wá lọ sókè. àwọn ọmọ yín o nǹkan báyìí náà láwọn fẹ́ o kí lẹ fẹ́ ṣe sí o. Okay. tó máa fi dé ọ̀dọ̀ òkè lọ́hùn ìyẹn aṣíwájú lókè. Okay. bí àyẹ̀ ni ẹni sùúrù ẹ̀jọ̀rọ̀ àwọn ọmọ ti fẹ́ dé ìmọ̀lẹ́dé. All right. ẹ má bínú èmi mo disconnected ó ti padà. ó dà Mr. Dennis ẹ bá wa gbé láti bẹ̀yẹn mò ń bọ̀ ẹni kí princess. Mayor, sir, the reason tí irú nǹkan bẹ́ẹ̀ yóò lè ṣẹlẹ̀ ni pé ní Nàìjíríà a ṣe nǹkan tó ń pè ní democracy because tó bá pé à ń ṣe nǹkan tó ń pè ní democracy ti ni just like you now Mayor wá sọ pé o fẹ́ dìbò o fẹ́ contest fún senator on the basis pé tó bá dé ibẹ̀ wàá dè máa ń pé referendum fún Yorùbá nation. Then àwọn èèyàn tó bá fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá dìbò fún wọn. But now, because Nigeria is a basket case, I'm sorry to use that word, you cannot get in. Do you understand? Yeah. All right. Even though tó bá dìbò fún ẹ, táwọn èèyàn bá dìbò fún ẹ pé, okay, Mr. Mayor ti sọ pé tí àwọn bá ti dé Àbújá wọn, àwọn máa gbóhùn sókè pé Yorùbá fẹ́ gba òmìnira, Yorùbá fẹ́ referendum. They will not let you come in there. You would not, even if the people vote for you, okay. So when for you to have said, go vote, call about one councillor, it's not going to work because Nigerians are not functioning that way. No, Mr. Koikimedia sọ pé ọ̀nà wo la lè gbé. Àwọn kan suggestion àwọn give, so kò mí pé suggestion ẹ lè work. Mo máa dìde for the next 5 minutes and rí mi ní federal day, but Dennis àti ẹ̀yin tẹ́ wà lórí platform lẹ́wọ̀n máa run ẹ̀ tí ẹni sùúrù ẹjọ́ Mr. Mayor. Àwọn Hausa wọ̀ nígbà kí aṣáájú lọ fún second term. Mo ì tí wo press conference Àtíkù yẹn mo mọ tó sọ. Mr. Mayor àti ẹ̀gbọ́n mi K àti Dennis mẹ́tẹ̀ẹ̀ta lẹ anchor program èmi máa dìde mo fẹ́ lọ pick nǹkan kan níta, so just for the next 5 minutes. So while I'm, if not, I'm manning láti pa go program but necessary. So wọ́n ti ń complain báyìí pé gbogbo juicy position àwọn pé àwọn Yorùbá àwọn Southerners ló ń fi síbẹ̀. So ṣẹlẹ̀ wọn pé Hausa dẹ̀ rí àbí Fúlàní dẹ̀ ní government làwọn ń jẹ. They can't live without government. So the complaint is very, very hard. But nǹkan táwa mọ̀ ni pé nǹkan táwọn àgàgà Fúlàní nǹkan tí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ nìyẹn náà. And bẹ́ẹ̀ ni ẹ ṣàṣẹwọ̀n pé tó bá ń ṣe nǹkan kò nígbà kan fẹ́ ṣe fóun náà padà. Ṣojú nǹkan tó sọ ń sìn pé wọ́n lè gbà. That is why wọ́n pé kí Nàìjíríà gbé referendum yẹn wọn ò ní gbà gbé kí Nàìjíríà tún yẹn wọn ò ní gbà because they are looking at it pé if everybody goes then what is there for them? Are they capable? Because they very low harsh word that they are enjoying the mere fact that kó má jẹ́ yẹn ló máa fún ẹ̀
ìyẹn ló máa mú solution kan tá à ń sọ yìí wá. But it's gradually now, and the money inflation is high. Yes. The money, there are lots of money chasing few goods. I know how economics work. So now eventually it will collapse. It cannot sustain itself. Yeah. America, okay, you have to pay what the loan. It's just like you now. You go and borrow money from me. You want to buy a car. There will come a point that will ask you for my money now. So what are you going to do? If you put your house down as a collateral, for that thing, so there are things in Nigeria that basically not to guarantee one. IMF, they don't give nations money just pay on the basis that you're going to pay back. No, there is something that you have. She oil in you, she timber in you, to my mind to replace that money that they have given you. Not it they completely sold Nigeria. And go to them bring Nigeria, Mr. Mayor. So one of the things to bring Nigeria to know is what I will not sell abroad. But the water will not sell abroad. Yeah, go on. Sherry, gbogbo tẹ́ ẹ sọ láti ẹ̀ka pọ́ìntì ni. Ṣé pẹ́sẹ̀ kan lé akọ́kọ́ bèèrè lọ́wọ́ ara wa? Nígbà tí wọ́n ṣe amalgamation. Ìgbẹ́ni àti wọlé mú kí ẹni sọ̀rọ̀ bá mi yọ̀. wọ́n ti wà ń bẹ̀ ti pẹ́ wọn kan sọ̀rọ̀. Ọwọ́ mi gbogbo èmi ń tàpù lọ́wọ́ ni ẹ má bínú o. Sorry. Okay, sir. Ẹ sọ. Ìgbà tí gbogbo kí fún ẹ ní signal gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣé ẹ rí sà? Ṣé ẹ rí nípa referendum? Ìmọ̀ òní o, nídìí referendum Nàìjíríà. Màá dẹ̀ ṣàlàyé. Nígbà tí wọ́n ṣe amalgamation Nàìjíríà ní 1914 ṣé àṣẹ referendum bí a fẹ́ papọ̀, zero kò sí. Nígbà tí wọ́n fẹ́ ṣe 1963 constitution ṣé referendum wà, kò sí. Nígbà tí wọ́n ṣe nígbà tí 1999 tí wọ́n gbé constitution wèrè yìí dé ṣé referendum wà, kò sí. A dẹ̀ sọ pé a fẹ́ kó ní Nàìjíríà nídìí referendum. Lọ́yà ṣe mọ́ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ history tẹ̀ka especially 1914 yẹn ṣe ló dàbí ọkọ àtìyàwó tó fẹ́ marry ó easy àti múyàwó wọlé kò easy àti lé jáde. Ìyẹn ló lè jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba ọgbọ́n. Ìyẹn tàbá fẹ́ kí irú ogun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣe 1967 ni àbí ọdún wo ogun ojúkú ká má tún ní pìtì ẹ̀. Ṣé ìsà tá a bá lọ dúró sí ibi ṣé ìsà tí a bá lọ dúró sí di referendum a lè sọ pé gbogbo ilẹ̀ Yorùbá sọ pé wọ́n support referendum pé ká lọ. Ṣé mọ̀ pé ìgbà tí wọ́n ṣe ìbò kan ní ṣé Amẹ́ríkà ẹ mọ̀ pé ìbò tí wọ́n ṣe lamẹ́ríkà ẹ mọ̀ pé Russia náà ti yí ìbò yẹn ṣá. No, ṣe rí wọ́n ṣe máa wọ́n irú ìkan bẹ́ẹ̀ yẹn wọ́n ṣe máa ṣe mọ̀ pé irú ètò ìfẹ́sọ̀ yẹn sì àwa kì í ṣe elédè kan ní Nàìjíríà. Ṣe rí tó bá sọ pé kán ṣe referendum yẹn nílùú numbers náà máa fi kà á wípé kí ni àwọn citizen sọ tó bá jẹ́ pé 200 million ní gbogbo wa tí èèyàn bí over 100 million bá ti tí èèyàn over 100 million bá ti sọ òun ni abẹ́gẹ́ but lẹ́yìn náà tó bá parí bẹ́ẹ̀mi ṣe rí táwọn òyìnbó ṣe ń ṣe tó lẹ́yìn tó bá parí irú arrangement yẹn àwa ìgbà yẹn náà ṣe máa pera ìyẹn tó wáyé pàfẹ́ serious bí táwọn òyìnbó àwa pera wa jọ ìyẹn gba àwọn leaders wọn á bára wọn sọ̀rọ̀ ipò òkè irú gbogbo gbèsè tá a jẹ owó tá a jọ yá as Nàìjíríà báwo la ṣe fẹ́ ṣe gbogbo yẹn sá máa fún yín pọ̀jù kan bọ̀ tí tẹ́lẹ̀ ọ̀rọ̀ referendum ó tó nǹkan tí a gbọ́dọ̀ ronú sí dáadáa ká tó gbé ìgbésẹ̀ lórí ẹ̀. No,
náà kò tiẹ̀ lè ṣe é gbé ni torí àwọn olórí wa ò ní gbà wá lákan sọ ní báyìí. Mo mọ̀ sàyè ní ìpàjọ́ ń sọ ni à ń wá way out lọ fẹ́ǹsì. Ṣé rí way out tí a ní ẹ̀ka kò ní Nàìjíríà ó easy bẹ́ẹ̀ kò tún easy the other way round. Ṣé gbogbo ibi tó jẹ́ backbone Nàìjíríà ilẹ̀ Yorùbá ló wà? Ṣé ibi tó jẹ́ backbone Nàìjíríà yẹn tó wà nílẹ̀ Yorùbá yẹn tá a lè ka bí ọ̀nà mẹ́rin márùn-ún tí a bá shut down in 7 days ọ̀la Nàìjíríà á pín. Kò yí sí bẹ́ẹ̀ bọ̀dá mi. Ẹ̀gbọ́n bàbá ẹ ṣàkíyèsí rí sọ̀rọ̀ tó sọ. Ṣẹ́tí nǹkan tẹ̀sán yẹn. Tí a rí sà ẹjọ́ kan ẹ má sọ̀rọ̀ ẹ ní sùúrù sọ. Nígbà tí àwọn Fúlàní jẹ́ pé wọn ò kó oúnjẹ wá sísàlẹ̀ tí wọ́n stop ní Jẹ̀bà. Ẹ mọ iye gbèsè tí wọ́n sọ pé wọ́n jẹ ní èwì kìngbà yẹn. Kí Yorùbá wá gbìmọ̀ kan sí pé a ò gba oúnjẹ kankan wá látọ̀dọ̀ wọn tó bá ti ń gbé wá ká máa dá padà. Kí làwọn máa jẹ? Ẹni ibi tí problem ta ní gangan nìyẹn pé kí la fẹ́ jẹ ìlú òjẹ́ káyé Yorùbá ní ṣẹ̀ǹgbà. Wọ́n ní èèyàn fi ebi sínú ṣiṣẹ́ ayọ̀ ni. A fẹ́ jẹun, a fẹ́ gbòmìnira. Tí nígbà tí mo lọ kọ́ tẹ́lẹ̀. Yeah, switch on the light for me. Ẹ ṣeun. Ní sùkúl ẹ máa sọ̀rọ̀ mọ́ pín láàyè. Nígbà tí mo lọ kọ́ tẹ́ ẹ̀lẹ́tíríkà, a rí ní a week, ọjọ́ mẹ́fà ní a week, Monday to Saturday. Tí mi ò bá jẹ lọ ibiṣẹ́ lè wíìkì láàárín ọ̀sẹ̀ bóyá ẹ̀kan ni màá jẹ lọ ibiṣẹ́ bá tó láàárọ̀ ó da sẹ́wọ̀n alẹ́ kí n tó jẹ oúnjẹ láàárọ̀. Láàárín ọ̀sẹ̀ bóyá ẹ̀ẹ̀mejì mo máa ń jẹ oúnjẹ àti ń bá délé lálẹ́. Bẹ̀tí tí mo lọ ṣe yẹn mo focus lé lórí mi ò ro ebi tó ń pa mí. Ṣẹ́rìsà tí nígbà tí wọ́n lọ ṣẹlẹ̀ It's my laptop. nígbà tí wọ́n lọ ṣẹlẹ̀ ní Ukraine. Ṣé wọ́n sọ pé ẹbí pa wọ́n sí? Why do you need to take it out? Because I need to service it. Mo ń gbọ́ yín lọ ọ̀sẹ̀ tí tẹ́lẹ̀. Was it not working? Yeah, that's it. Upstairs. Wọ́n ní ṣe ti délẹ̀ Mr. Dennis. Wọ́n yà pé nẹ́tíwọ́ọ̀kì Mr. Dennis ti lọ. Nǹkan tí Mr. Dennis sọ ni wípé àwọn ibi tó lead wa sí àwọn other region ní Nàìjíríà. Yeah. Ipe tá a bá shut it down, ipò máa easy láti ní self-determination tá à ń ronú sí. Irú Niger Bridge ká lọ jádàánù. Okay, but do we need to get to that stage kó tó di pé ìlú pín? That is what I'm telling him, that with Nigeria's situation, it's not something that easy like that. Okay. I know that about me, yo. No, so we can't get it. Oh, yeah, ẹ máa ṣàlàyé lọ. Ó tí mo sọ ní pé ṣé rí nígbà tó block ẹgbà pé kóúnjẹ ọmọ wá sí láti jẹ́bà kóúnjẹ má dé ọ̀dọ̀ wa. Bẹ́ẹ̀ni. Tí a bá ní àwọn mo ti post video sórí IG fẹ́yìn tàbá sọ̀rọ̀ ọgbọ́n bẹ́ẹ̀. Ó dúró tán. Jẹ́ gbogbo táwọn pa pé Yorùbá nation gbogbo akọ́ni máa ń gba Yorùbá nation. A ní ìdìjú 1% tá a bá dúró tán. Ṣé tí a bá sọ pé ká pọ̀ wà láàrin Yorùbá nation gbà? Tá a bá sọ pé a dúró dé àwọn ọba kan wà láàrin Yorùbá nation gbà? Ṣé nígbà tó bá ń gbóná tó bá ń rí kutu ẹ rí pé àwọn tó support nígbà wọn á support ẹ rí pé Yorùbá value kìíní kan ẹ̀jẹ̀ Yorùbá ò láìkẹ̀ ẹ̀jẹ̀. Yorùbá ò láìkẹ̀ ẹ̀jẹ̀ pé kí wọ́n ta ẹ̀jẹ̀ yàn sílẹ̀. Ṣé rí ilẹ̀ tó ti mọ́ lè ní yìí tá a bá yọwọ́ ilẹ̀ Yorùbá kúrò ní Nàìjíríà kò sí tó jẹ́ Nàìjíríà mọ́. Àwọn bíbù yìí dẹ̀ mọ̀ pé ṣé kò sí resources ní nọ́ọ̀tì ni gbogbo góòdù wọn ṣé wọn kì í gbà resources tó wà ní náà tí wọn resources tá a mọ yí ẹni. Ṣé tá pé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tí wọ́n lè gba resources ẹ̀ kó tán wà lára ti tán. Ọ̀rẹ́ tá pé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ náà tí wọ́n á fi kúrò ní Nàìjíríà ti pẹ́. Okay, ẹ jẹ́ kí n bi mayor based on àwọn tí ẹ máa jọ engage ẹ ṣe gan Mr. Dennis. Tí a bá fẹ́ gba Yorùbá nation sà, a ní láti di ojú kan ká dì í pé a fẹ́ àṣìkò kan yìí tá a bá dì í tá a bá lajú méjèèjì sílẹ̀ láàrin. Mr. Dennis
question tí àwa gbé jáde ni wípé báwo la ṣe lè ṣe pẹ̀lú ìrọ̀rùn tí ò ní sí wàhálà. Because ẹ̀dúró lọ́yà ẹ̀wọ̀n ṣẹ́rí bẹ́sẹ̀ ránṣọ́ yìí kò rọrùn bẹ́ẹ̀ yẹn kò ń ṣe pé tó bá ṣẹlẹ̀ ó jọ ṣẹlẹ̀ náà ni òun wájọ máa fèsì ẹni o ṣùgbọ́n ẹ yẹ ká fi nǹkan tó ń lọ lọ́wọ́ ní Sudan láti kọ́gbọ́n. The present situation. Yes, tó ń lọ lọ́wọ́ ní Sudan can't get missing. All right, ẹ jẹ́ kí n tap brain yìí fún kankan because ẹ mọ̀ pé báwọn yẹn máa ń sọ̀rọ̀ nílé ó yàtọ̀ sí báwa diaspora ṣe máa ń sọ̀rọ̀ ìyẹn ló ṣe máa ń ní there's a conflict of interest. Àwọn tó wà nílé in terms of the present administration expectation pọ̀ gan látọ̀dọ̀ present administration ìjọba tó wà níbẹ̀ nísìn especially from the southwest whether for bringing development to the southwest that's number one. Then full on the other side ṣé wọ́n believe pé this administration yìí ó lè pull that plug ṣé Bọ́lá Tinubu ní that capacity láti pull plug yẹn I'm talking out from those at home now èmi ò believe pé ó lè ṣe but ṣẹ́yìn fi pé àwọn tẹjọ́ ń sọ̀rọ̀ àwọn nǹkan tẹ máa ń gbọ́ ṣé ó fi pé capacity Bọ́lá Tinubu ó lè pull down the plug of this country tá à ń pè Nàìjíríà. Ṣé pé tó bá fẹ́ ṣe pé kí Nigeria split? Yes. He's in charge. He can easily do that because he don't wear any sword. But that now depends. Tribal interest. Be careful. That's careful bed. Now get your iPad upstairs. Okay. All right. Agboye. Okay. Question to my baby. One call sister. The tea is dead. Come and make her food. Former President Jonathan. Don't call your sister for me. Yeah. See, Yeah. Confab. Oh no, the one wájú mi Confab 2014. Òun lélẹ̀ document document ẹ̀ náà lélẹ̀. Ṣé wọn gbé lápá tó parí Confab yẹn sà? Bẹ́ẹ̀ni. Wọ́n sì lò bí bóyá bí 6 or 8 months before election lórí oyè. Yeah, ìyẹn ni Jonathan ṣe sọ pé òun ò lè implement ẹ̀ because election mi ló fẹ́ expect pé ó máa ṣe implementation ẹ̀ but àwọn ìjọba Buhari ò tẹ̀ gbẹnulé rárá tó fi ṣe tán. Ibẹ̀ lòun ti get it wrong. Okay. Yes. Ìgbà tó ti parí confab. Lè kó execute ẹ̀ but ṣé wọ́n lè wá ṣe confab yẹn I don't know mo ń béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tájọ wà lórí ètò ni ṣó possible kan ṣe confab yẹn without the Senate. Yeah. Ṣé confab yẹn gan Ọlọ́run sọ pé kọ́ máa implement ẹ̀ kò lè pè Yorùbá. Okay. Confab yẹn tó máa implement ẹ̀ wà láyà á tún wọ́ọ̀sì sí ni kò lè pè wa. Okay. Ṣé rí into confab dákun wọn tó lọ represent ilẹ̀ Yorùbá wọ́n wà sí síálì nítorí ẹ̀kọ́ lọ tó ń bẹ̀ ni pé I need the referendum tá a bá máa wà bí ọba because ntí Jonathan gan respect gan lẹ́nu wọn ni gbogbo tó ń ṣe wá yẹn kò respect yẹ ẹjọ́ nígbà tó bá ní ká ṣe ìṣọ́ṣọ́ ní Nàìjíríà lẹ́ni tá a bá wọnú force ká ní àwọn sójà tó wà ní Nàìjíríà pé 1,000 ní 1,800 wá láti north 200 wá láti east Yorùbá land. Ẹjọ́ pátá bá rí sọ́ọ̀ṣọ̀ ẹ̀ ṣé àwọn ọlọ́pàá tó wá ní láti nóòtì ẹ̀ ṣé àárín tí wọ́n sílẹ̀ Yorùbá ṣé à ń sọ pé kọ́ máa lọ. Ibo náà wọ́n fẹ́ employ ẹ̀ sí ní nóòtì. So àwọn fúnra wọn lábúrò wake up. Ẹ má tọ̀rọ̀ yín lọ sàn. All right. The current situation is quite daring. Implementation of this exit of Nigeria. Now, Baba Nomeo, kí àwọn Yorùbá ń sọ nílé pẹ̀lú àwọn ọmọ àwọn Igbo generally. Everywhere ti ṣe wọn pẹ́ election ti lọ everywhere ti calm. Everywhere ti calm. Àwọn tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn Igbo àwọn ń bínú gidi gan kò ṣe mọ̀ everybody kan ń sọ láàrin ara wọn náà ni pé gbogbo wọn ṣe sideline wọn kẹ̀ ṣe wọ́n pé two things làwọn Igbo náà ń jà àwọn náà fẹ́ gba government ẹ̀wọ̀n tó fẹ́ independent. So it's more or less like gbígbà pé ẹ mọ̀ àwọn náà tún divide some areas láàrin ara wọn but tó bá fi pé tó bá rí gọ́ọ̀mẹ̀ntì yẹn gbà because àwọn Haúsá ti mọ motive wọn pé àwọn fẹ́ lọ fọ́ gbogbo ẹ̀ ni. Okay, ẹ̀gbọ́n mi Lọ́lá Súnkànmí ṣàlàfíà lẹ́wà. Now in terms of the situation of the election
seems to be Yeah. is almost dozing off, whether we like it or not. I don't think any outcome will change Tinubu. Àwọn èèyàn ní kí lọ gbọ́ kan t'Atiku sọ mọ́ ìgbọ́n mo ti kà kan t'Atiku sọ. Anything that will remove Tinubu will be the end of Nigeria. Okay. Yes. Anything that will remove Tinubu would definitely be the end of Nigeria. Yes. Hmm. And àwọn Hausa náà wọ́n máa wà careful pẹ̀lú game yẹn wọn ní jẹ́ kó ṣe. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi K. Ẹ ṣe gan-an ni. Gbogbo Atiku sáré lọ tó ń ṣe. Tí Supreme Court bá found Tinubu guilty, wọn ò ní ṣẹjọ́ yẹn pé ó wà guilty. Okay. Wá fi tẹ gbolé sí. Nigeria together. ẹ̀yà ọ̀sán ní kí kéèsì bá kúrò ní tribunal á lọ sí appeal court báyọ̀ tí wọ́n fi fi appeal tí wọ́n lọ supreme court. Atiku fẹ́ fast judgment ni. Because any judgment tó bá jáde ní supreme court that is the end. Mo fẹ́ ka tí Atiku tẹ̀ sọ nínú. Gbogbo ẹlẹ́ẹ̀kan ṣe ó fẹ́ ṣe ní pé tabaréjò ká kúkú bẹ́ orí ẹ̀ ká má bẹ́ láàrin méjì. Because tí wọ́n bá dájọ́ pé àwọn bàbá for example pé wọ́n remove ọlọ́ta wọn. Okay. Wọ́n náà Atiku sọ pé David Odoye ṣe dáadáa. Okay. Kò lè sí anything mọ́. Lọ́wọ́. Go. Ẹ jẹ́ ká jọ fòye gbé. Chief of Army Staff tó wà ń bẹ̀ sí ọmọ Yorùbá ni. Ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀ ọmọ Yorùbá. Majority àwa la ní kọ́ àtẹ̀ní láti lọ 2 months àwa la ní tó juicy tó jẹ́ juicy bí àwa Yorùbá ló wà ń bẹ̀ so a ní láti ṣe máa lọ sẹ́yìn. So báwo náà ṣe fẹ́ lè kúrò with immediate ẹ wo tí ìfá adájọ́ tó bá fẹ́ dá ẹjọ́ yẹn gan-an bóyá ó máa wọ bulletproof lọ sí kóòtù ni. Okay. All right. Ẹ jẹ́ ká gbé Mr. Lọlá Súnkànmí wọlé. Ẹgbọ́n sókè, my brother. Lọ́wọ́sọ. Ètò ni ẹ sà. I was just about to go. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi bàbá K. A tún máa ríra later. Okay then. Ẹ ṣe gan-an ni sir. Thanks so much. Ó yá Lọlá Súnkànmí, my brother, gbọ́n sókè. All right. So, Mr. Mayor make statement kan. Wọ́n sọ pé tí wọ́n bá gbé èmi ló kàn kúrò pé ìlú máa ṣe ó máa gbẹ̀yìn àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ kọ́ síbẹ̀ bó lè gbé ẹni láti retract statement yẹn because Nigeria is going to move on. Ìlú ti tán, ìlú dẹ̀ ti lóyún gbòdò already. So I think it's going to be a very big plus if someone like Tinubu Tobale flush into Shalanga, then because that's where it belongs. I'm pretty sure that we're gonna have a very good time because Tinubu, I want you Tinubu. Brother, I'm not put me wrong. I'm not supporting him. No, okay, let me clarify myself. It's not that I'm speaking. Mi ò wọ́n ṣe pé mò ń support pé torí pé mò ń sọ torí pé mò believe wọn but tẹ́ bá wo bí situation of the country ṣe ń get me. The present situation. We are more or less like practicing a rotational government. So you see on a norms gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ before election kò yẹ kó Atiku fẹ́ kàn gba ticket tó yẹ kó Atiku ò gba ticket ní PDP ló máa win. Okay. Ṣóyè yín sìn. Àgbọ́yé. Ibi táwọn yẹn ti kọ́kọ́ ṣe mistake nìyẹn. So kò dẹ̀ possible èyí tó dẹ̀ fà á tí wọ́n ṣe gbé fún tí wọ́n ṣe táwọn north náà ṣe follow òun náà ni pé wọ́n sì fẹ́ hold Nigeria together. That is why tí wọ́n ṣe vote fún kọ́ fi wò ó pé káwọn má dá wàhálà alẹ̀ káwọn avoid wàhálà kò possible kí Hausa ṣe tán Hausa tún continue. Ẹ jẹ́ ká jọ wo plantation yẹn. Ṣó ti yé yín sìn? Now, ẹ̀gbọ́n sókè, Mr. Lọlá, à ń gbádùn yín. We need to find a way to end, the long-lasting solution on the people ending here. Because about continue by. That is what we are saying. Hold on, discuss. Ẹ ṣe get them. Àwọn tí Yorùbá nation ní Mr. Lọlá. They don't
have anything to offer. So àwọn tí Yorùbá nation ni Mr. Lọ́lá. ìtàjẹ̀sílẹ̀ tá a lè ṣe pẹ̀lú majority. Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó pè fún tàjẹ̀sílẹ̀ tó fi sincere with you, kò sílùú tí ó tòrò láyé yìí tó jẹ́ pé wọn náà wọn là kankan kọjá. Realistically, that's just my own position. But having said that, mo rò pé ogun jẹ́ nǹkan tó dáa rárá. Bẹ́ẹ̀ni, ogun ìbẹ̀rẹ̀ ogun la máa mú gba. Àwọn parí ẹ̀ ọ́ ṣẹ́rí tó ń ba èmi lẹ́rù ni wípé tí ó bá lọ ṣẹlẹ̀ Nàìjíríà ṣẹ́rí táwa bá tẹ̀ fẹ́ tètè parí ẹ̀ àwọn western world ló fẹ́ kó tètè parí. Ọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n béèrè kankan tí ìjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí lẹ́rù kó máa ṣẹlẹ̀? Tí ìjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí ni gbogbo wa rò kó lè ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mr. Dennis. Ẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ ni sà. Tí Yorùbá bá ṣe 1% ẹ̀, Nàìjíríà á ti mọ fì báyìí. Bẹ́ẹ̀ ni ó tó lè sọ. Gbogbo tó ṣe lè jẹ́ mo fọ́ náà búra. Ṣé gbogbo nǹkan tí Ìgbò ní tàwọn Ìgbò ní tó fi ń ja IPO tó fi ń ja ìjàgbara tí Yorùbá bá ní 1% ẹ̀ wà láì Nàìjíríà. Kò ṣe pé tí Yorùbá bá ní tí Yorùbá bá ẹ ti divert question nìyẹn. Ẹ ní sùúrù Mr. Dennis, mo fẹ́ kẹ́ switch. Ẹ ní sùúrù. In tí mo béèrè kọ́ nìyẹn, in tí mo béèrè mo fẹ́ ká answer. Tíjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí ló máa ṣẹlẹ̀? Ọ̀rọ̀ pé táwa bá nìkan ní kankan, so ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ ẹsẹ̀gbẹ̀. Tíjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí la rò pé ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà of today? Question nìyẹn. Àjà ọlọ́mú ìyá ẹ̀ ni. Tí mo fẹ́ mọ̀ nìyẹn. Ọlọ́mọ adọ́mú ìyá ẹ̀. Tí wọ́n bá ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, jẹ́ kí wọ́n fi ọ̀dọ̀ wa ṣe jẹ́ kí Nàìjíríà ministry fi ọ̀dọ̀ wa ṣe base kọ́ máa ju bọ́ǹbù sọ́hùn. Okay. Because bọ́ǹbù tí a bá lọ jù sọ́hùn, ọ̀dọ̀ wa ló máa padà sí. So tíjà bá bẹ̀rẹ̀ níbẹ̀ ṣé kò ní problem nísàlẹ̀ lọ́dọ̀ tiwa? Tó ṣẹlẹ̀ fún Bàkásì ni tí wọ́n fi ta Bàkásì dànù, wọ́n lè wí ìnáwó Ìgbò ń gbà yẹn. So ǹjẹ́ kórùkọ bẹ́ẹ̀ wáyé ní táìmù yìí. Okay. Mr. Mayor. According to history tẹ́mi gbọ́ mi ò mọ̀ bí wọ́n correct bí àwọn Igbo ti capture gbogbo state wọn but wọ́n wá tí wọ́n fẹ́ capture ilẹ̀ Yorùbá òun ló jẹ́ pé wọ́n lọ́wọ́ táwọn lọ́wọ́ fi dá sí. Ẹ tó wọlé ẹ bá wa mute o. Ẹ ti wọlé ẹ bá wa mute. Ẹ ṣe gan ni. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn tí àwọn ṣé Mr. Mayor ṣe fi pé Igbo bó ṣe ń jà lọ nísìn fún self determination wọn ṣe fi pé wọ́n lè cut out before the rest of us. Àwọn nǹkan tó lè jẹ́ káwọn náà cut out wọn ṣe. Bí kí ni ẹ? Irú àwọn leaders wọn tó wà lókè náà ní láti cooperate pẹ̀lú wọn. Okay. Àwọn leaders wọn láti cooperate pẹ̀lú wọn. So nísìnyí ṣe wọ́n máa selection ní Imo State nísìnyí. Okay, ewolele ẹni sùúrù ewolele Yorùbá with mouth only to sit down online and they make mouth. Kò ní dá fún bàbá ẹ ọmọ àlè born bastard olórí burúkú làwọn tó bí ẹ olóṣì kò ní àwọn tó bí ẹ wọn ní jèrè ẹ àwọn tó bí ẹ ò ní jèrè ẹ orí pé o lè gbó sórúkọ ẹ gangan nìyẹn born bastard mo ti gbé kúrò olóṣè lórí burúkú ni ó wá jẹ́pà ọmọ àlè ẹgbọ́n sókè jàre ẹnu ta ibi ta gbẹ́nu dé nísìn àwọn láfúsáfẹ́ lọ pa Ìgbò mọ́nulé wèrè èyí tí ń pariwo látijọ́ ìkílẹ̀ rí ṣe àwọn kan jáde fọ́dún 3 péré gbogbo lẹ́mì ni 500 soldier lọ kó lọ bá Ìgbòho nínú ilé bomb bastard ẹgbọ́n sókè tó ṣẹ̀ wọlé yẹn jàre mọ́ gbọ́ yín. jẹ́rí kìíní yẹn tó wáyé pé ó lọ ń gò wọn ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bọ́dà àìsàn. wọ́n ti rí náà lọ ṣe jẹ́ kó gó wọn ẹ máa yẹ kí Ìgbòho máa káàkiri kó máa ṣí máìndì gbogbo ọmọ Yorùbá wàhálà dé nìyẹn ẹ̀rí tí Facebook kò jẹ́ kí mẹ́sẹ̀gì mi lọ mọ́ 500,000 ni mo ní lórí Facebook wọ́n reduce ẹ̀ padà Lai Muhammed report page wa ni bọ̀bọ̀ tó ń pariwo yìí ọmọ Ìgbòho ni ẹ turn it down tẹ́ bá tètè turn the platform yẹn down wọ́n máa dáná ilé ìfẹ́ gbógun wá ni o wọ́n máa lè ní o ẹ máa yẹ kó ṣe o.
So Sherry, every brother ṣe sọ, àwa Yorùbá là hold Nigeria together. Okay. Sorry about that. Yes. Àwa gangan ni. Àwa ni. Yeah, because we are àwa ni. Sherry, worry di tèmi ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ aṣíwájú, mo máa ń sọ pé Bọ́lá Tinubu is the last president tí Yorùbá ní akalamagogo kí bàbá mi àṣà ti ṣẹlẹ̀ Yorùbá kábọ̀mọ̀. After Bọ́lá Tinubu, mo sì ọmọ Yorùbá mi tó lè compete pẹ̀lú ìlú Haúsá. I don't know. I might be wrong on that. Mo ti ọmọ Yorùbá mi. So the worry is tí Tinubu bá lọ ṣe tán tí kò rí tí a rí any movement. Ẹ mọ̀ pé ó ń dàbí pé ó máa pẹ́ lójú kí ni yóò ní pẹ́ o. Ẹ mọ̀ pé ìgbà tí Buhari dé wòtòwòtò wọ́n lọ ó kàn fly káàkiri wọn àtòsí bàjẹ́ wọ́n ṣèjọba yẹn lọ níwọ̀n bá tó lè ṣe wọ́n yáwó níbi gbèsè oríṣiríṣi Zunguru power plant yẹn nísìn mo rí mínísítà yẹn ó wà ní Saudi Arabia nísìn ọlọ́run mi tó ti jẹ nínú project yẹn gbogbo ara mọ̀ pé each project Nigeria $1.2 billion láyá lọ́wọ́ China bank ẹni ti jẹ tiẹ̀ so ìjọba Bọ́lá Tinubu náà nísìn tó bá kọ̀ lọ ṣe pé kóun kọ̀ ṣe gọ́ọ̀mẹ̀ntì yẹn kóun lọ àwọn kan máa dolówó àwọn kan máa ní owó àwọn kan máa wọ okay but the concern is tí power bá padà sí ilẹ̀ north ó máa dogun o mo ti sọ yẹn níjẹta o ẹ má ẹ̀ka tanra wa o ọ̀rọ̀ yẹn máa di ogun gidi ìdí ni pé àwọn yẹn máa sọ fún wa pé nígbà tí èèyàn ti yín wà níbẹ̀ ṣe ni gbogbo yín máa kàn àtẹ̀rí yín mọ̀ ó ṣe wá jẹ́gbà táwa débẹ̀ wọ́n dẹ̀ máa ẹ mọ̀ pígbà yẹn àwákọ́lá máa ní military mọ̀ àwọn náà máa yànyàn tiwọn síbẹ̀ so gbogbo pé Yorùbá ló wà níbẹ̀ nísìnyí tá à ń dunnú yẹn is a good thing there's nothing wrong in that mo ń gbọ́ yín sà. Èmi ò dunnú o because kò sí nǹkan kan tó fi pépọ̀ wà. Ó sì lè favour bí ó sì ń wá bó ṣe máa ẹ mọ̀ pé Cardoso ti débẹ̀ nísìn àwọn tó jẹ́ brain Cardoso máa wá bó ṣe máa gbówó yẹn wálẹ̀ ẹ jẹ́ ká fẹ́ni tó ṣẹ̀ wọlé yẹn ní àyè láti bá wa sọ̀rọ̀ gbogbo ẹni tó bá fẹ́. bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ yín Mr. Koiki. mo ń gbọ́ ẹ̀gbọ́n mi. nítorí ẹkọ́nọ́mì wa tí ò dáa lẹ̀ ṣe support wọn Nàìjíríà ni. Okay, very good. Okay, ẹ ṣe very good question and ọ̀nà tó bá béèrè náà ló máa ṣe kí ni ló máa gbọ́ èsì not torí pé ẹkọ́nọ́mì wa tó dáa o màá dẹ̀ ṣàlàyé fún yín 15 years ló take mi kí n tó padà sí Nàìjíríà after tí mo délùú ní 1998 10 years ni mo fi ṣiṣẹ́ pẹ̀lú Nigerian community a máa ń sọ nípa problem ẹ máa wọn problem yẹn kékèké problem in Nigeria òṣìṣẹ́ nǹkan kan that was what we were talking about but bàbá Akíntóyè lọ́wọ́ ṣẹ̀ jáde pé gbogbo Nàìjíríà tẹ̀ ní kò ní ṣiṣẹ́ yẹn kò lè ṣiṣẹ́ lóòótọ́ ẹ mọ́ ẹni kúrò nínú Nàìjíríà kò ń ṣe pé àwọn campaign mo ti ṣe media fáwọn PDP APC tó bá wá London kódà ìjọ Sunday tó lọ yìí àwọn ọmọ north yẹn bó ṣe rí wọn Koikimedia come I know say you be Yoruba nation we are here to protest against the election to overturn ní Kano bọ̀bọ̀ yẹn pẹ́ pè mí pa mo láti send the video ẹ lọ sórí Instagram mo download it because fóònù yìí kódà tó bá yẹ pé ẹ má yẹ kí fún yín ní ojú ọmọ tó wà níbẹ̀ so kò ń ṣe torí ẹni tó ẹ jẹ́ answer question nítorí àwọn èèyàn fẹ́ gbọ́ bẹ̀ yẹn ẹ má yẹ ká tí mẹ́nu kúrò bẹ̀ kò ń ṣe torí pé Nigerian economy àwọn boys lélẹ̀ mo ti mọ̀ wọ́n nísìn kò ń ṣe lénìí kò ń ṣe lánàá látijọ́ mọ́ra níbí báyìí I'm sure pé iṣẹ́ tí mo bá wọn ṣe nísìn mo lè sọ fún yín pé wọ́n lè ti gba $1,000 lọ́wọ́ gọ́fìnà wọn gbọ́wọ́ fẹ́mi lówó nísìn because media là wà so ohun tí mo fẹ́ fà ń bẹ́ẹ̀ ni pé kò ń ṣe torí pé Nigeria economy tó ṣiṣẹ́ o number one bàbá Akíntóyè sọ fún wa pé ní 2019 tẹ́bá ó kọ̀ yẹ pé ó dùn mí pé Ọláyọmí Kóìkì Facebook mi is the first Facebook tá a fi ń run Yorùbá nation yẹn ibẹ̀ gangan ní because ìgbà yẹn mo ti ní YouTube because ní numbers lórí YouTube a máa ń bẹ àwọn èèyàn ní ẹ lọ subscribe ẹ bá wa lọ subscribe now we have 41,000 so Facebook yẹn ni máa ń lò wọ́n gbé ti cousin mi lọ wà látà wọ́n hijack láti Malaysia it has nothing to do with pé Nigerian economy. Adéyínká grandson nǹkan bolówó àṣìṣọ́ ti release ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ mò ń bọ̀ Mr. Dennis mo hand over fún yín again just for a few minutes. Sẹ́rí sà èèyàn gbọ́dọ̀ sọ pé torí ẹ̀kọ́ náà ló jẹ́ ká sọ pé ọgbà Yorùbá nation a máa ń pè kíni kan ní identity ẹ má jẹ́ tàn yín sà gbogbo ohun tó bá travel lẹ́ni nínú Nàìjíríà tó bá travel kò lè bóòsì pẹ̀lú Nigeria passport
ṣe àgbẹ̀ pẹ̀lú yẹn sàn. tó gbé nàìjíríà passport kò lè bọ́ọ̀sì pé àmì nàìjíríà pẹ̀lú nàìjíríà passport wọ́n á wẹ̀ bí ẹranko bí ajá. ṣé a ní àwọn tó wà nàìjíríà àwọn ọmọ kan táwọn tó wà diaspora and face ní ìlú yìí ní Dubai ìsọfà 2.5 years sísìn ò lè rí visa. kí ló fà á identity wa ò dáa. tí Yorùbá bá dúró lè ní Ìgbò dúró kí Hausa dúró. ṣé a rí ní ìlú Dubai yìí sàn wọ́n ti mọ region everybody. wọ́n ti mọ region àwọn tó ń commit a lot of crime nílùú yìí. wọ́n ti mọ àwọn so bí nàìjíríà ṣe wà yẹn wọ́n ti differentiate yẹn nílùú yìí. àwọn Hausa wọ́n mọ orúkọ wọn. ẹ máa kọ́ tó wá dùn ní ìdíkẹ́gbà tó ṣe Muslim tó ń jẹ́ orúkọ tó para mọ́ ọ̀rọ̀ àwọn Hausa yẹn ni wọ́n ṣe mí. ẹ fi Adékúnlé lẹ̀ ẹ fi Adéṣèkẹ́mi lẹ̀ ẹ fi Ògúnṣakí sílẹ̀ ẹ lọ ń jẹ́ Ibrahim ẹ lọ ń jẹ́ àwọn orúkọ kan. ó máa ní effect lọ́la. ó máa ní effect tí a yọ orúkọ òun number 1 identity ènìyàn. nísìn ó jáde láti ilé ọba ó yẹ kó jẹ́ Adéwùmí Adéyẹmí ó lọ ń jẹ́ Ibrahim Shatta. ẹjọ́ sà nígbà tó bá dé ìlú yìí kí wọ́n máa pè wọ́n ní Muslim wọn bóyá from the north. ṣẹ́gun kìíní yẹn ó ń kó bá identity wa. nígbà tí bàbá bá jẹ́ Adéọlá nígbà tó bá bí ọmọkùnrin ó ń jẹ́ Ibrahim nígbà tó bá fẹ́ dárúkọ ọmọ kò ní fi Adéọlá yẹn sí mọ́ kọ́ lè sọ pé òun Muslim ọmọ jẹ́ Ibrahim lọ fẹ́mọ̀ ẹ pé ó ti pa ìdílé bàbá rẹ̀ láàrin yẹn ó ti pa generation ó ti parẹ́. so n tí a nídìí nílẹ̀ Yorùbá tó ká fi nídìí Yorùbá nìṣẹ́ ni pé Nàìjíríà kò protect identity wa. ó ti hijack identity wa wọ́n gbé fake lé wa lọ́wọ́. ṣé a rí fake náà gbé káàkiri yìí sà tó bá tí kò síbi kò wẹ́ẹ̀kú wa fake yẹn tó tẹ̀ wà brilliant tó good tó bá lè sọ pé Nàìjíríà kàṣàrà. kẹ́nìkan dẹ̀ máa wẹ̀ lójú báyìí pé ìlú ẹ̀ kàṣàrà. ẹjọ́ báwo ló ṣe fẹ́ èmi tẹ̀lé òkò sí tó fi lè bèrè ọ̀hún fún wíwẹ̀ from Yorùbá wíwẹ̀ Yorùbá ní sọ. ìdí ọ̀dá ni kàṣàrà tí ọ̀dá ni ìdọ̀tí wọ́n ti jù sínú dustbin kàṣàrà. nígbà tí ń dí àlàsọ́làsọ́ máa sọ fún ẹ pé ìlú ẹ̀ kàṣàrà lóòótọ́ kí ló fẹ́ sọ ṣé lóòótọ́ kì í ṣe kàṣàrà ni. ṣé ní gbogbo àwọn Chinese àwọn India tó ń kó wá sí Nàìjíríà yẹn díà ní ìmọ̀ tí wọ́n lè fi kọ́ fún àwọn kàṣàrà ìlú wọn náà ń kó wá fáde wá sí Nàìjíríà ẹ̀ wá gbé ọlọ́pàá ẹ̀ wá gbé tẹ̀lé wọn lẹ́yìn. tí wọ́n bá kó China ní ìgbà wá sí Nàìjíríà lẹ́yìn sà eléyìí tá a jẹ́ professional engineer láàrin wọn kò lè jẹ ọkà bíi méjì gbogbo àtọkùnrin kàṣàrà ní gbogbo wọn àwọn tó lọ kó lọ́gbà ẹ̀wọ̀n. ìṣiṣẹ́ mi India also nígbà tó bá dẹ̀ dé Nàìjíríà wá fún wọn lọ́lọ́pàá àwa ń sìn àwa gbé green passport sí wèrè tá a ní àwa gbé lọ sí India wọ́n wá máa ṣe wá bí ẹranko. ẹjẹ́ sọ kọ́kọ́ fún yín ṣe rí nǹkan ẹ̀sọ́ lóòótọ́ ọ̀tọ̀ ní reputation wa tí gọ́ọ̀mẹ̀ntì ń bàjẹ́ ṣe get but àwa fúnra wa náà gẹ́gẹ́ bí ọmọ ìlú ìta ń bàjẹ́ ló pọ̀ jù sóye yín tí kò bá lè ní sọ jù. ẹ̀sà tí gọ́ọ̀mẹ̀ntì bá bá táwọn fúnra bá bọ̀ ẹjọ́ tí wọ́n ẹ má bínú Mr. Mayor ṣẹ́tírì bí tẹ sọ̀rọ̀ sí yẹn ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ṣẹ́tírì no matter what tó bá ṣẹlẹ̀ ní any country ìsídà nǹkan tó ń ṣe ní abẹ́nú ilé ni àbílẹ̀ tó ń ṣe níta gbangba o kò sẹ́ni bọ̀dẹ̀ lè blame ju àwọn tó ń darí ìlú yẹn lọ president yìí. ṣẹ́tírì mo fẹ́ ṣàlàyé nǹkan mo ń bọ̀ ṣe rí nípa ọ̀rọ̀ ti Dubai ṣe rí nípa ọ̀rọ̀ àwọn Arab yẹn understanding wọn ó yàtọ̀ sí ti àwọn òyìnbó tó yẹ yín sìn. ìdí tí mo ẹ wá bínú èèyàn wa mo ti clear gbogbo tébù mi nísìn ẹ ń béèrè kankan ẹ jẹ́ ká má ti sàkúrò níbẹ̀ ẹ béèrè lẹ́ẹ̀kan pé Adéyínká grandson now number one no what if Fred Adéyínká grandson is still being held kọ́lọ́run ọba Elédùmarè kó jẹ́ kí ẹ mọ̀ pé ìlú yóò dàbí
Nàìjíríà. Mo fẹ́ check ẹ̀ nísìn, mo mọ kí ni the last update tí ẹ̀yin ọmọdúà kájọ manage pálọ̀ yìí o. Adéyínká grandson mo ń bọ̀ mo fẹ́ lọ wo news update lórí ẹ̀. Exclusive, this was okay. Eléyìí náà bọ̀bọ̀ ní jágbajàgba yẹn náà ló report Adéyínká grandson for 8th page, irọ́ ló ń pa. Bọ̀bọ̀ Káyọ̀dé Ogun dá mi sí yẹn, irọ́ ló ń pa. So irọ́ ló ń pa. Mo ń bọ̀, untold stories about Adéyínká grandson, immigration and marital troubles. It has to do with his immigration and marital troubles according to Premium Time. Ẹ jẹ́ ká lọ wo ilé the cable ní last year. Okay, ẹ jẹ́ kí n lọ sí the nation so that kí mo rí mo bọ̀. Adéyínká grandson, the Yoruba supremacist, has bagged 54-month jail term. For 54 months. So 54 months here. How many years near? That's around In August 2019, the cable reported that grandson, a UK-based Nigerian of a Yoruba descent, was arrested in London over a social media post against some ethnic groups in Nigeria. The UK-based Nigerian gained prominence on social media for his vituperation against people of Igbo extraction, as well as criticism of the Hausa Fulani. He was later released on bail on the condition that he would not make any comment or post to threaten or abuse any ethnic group. In May 2020, he was charged with 6 counts of inciting racial hatred. After being released on bail, he was said to have further made offending social media posts, which led to his rearrest in October 2020 with an addition of 2 counts to his previous 6-count charge. In October 2020, which was just 3 years ago right now, if I'm right, yes. A video wherein grandson used a 48-hour ultimatum to the Igbo to leave Yoruba land appeared on the social media, a threat that was denounced by Wole Soyinka, the Nobel laureate. Weeks later, he was found guilty of inciting racial hatred after a trial at the Sodo Crown Court. Sodo Crown Court in Longbe, in London, Longbe, on the 30th, like long. On the Friday, the UK Metropolitan Police, in a statement announced, yeah, no, not yet. In a statement announced that grandson was sentenced to imprisonment for 4.5 years. So to buy 4.5 years, to the sentence in 2020. Normally, we are called full kine. But I know he has another only 5 years. So he should be spending about half a year. But also none of that case again. But his case is not just inciting from what I heard. There's some other issues around it as well, with his ex, which is not something I'm going to be discussing on the social media. So that also was a factor, not literally the inciting on push the Biba. It has to do with something with his with his former his ex partner anyway. So Shoyemi 45, which is his name, of Terry's W11, was sentenced to 4.5 years imprisonment on Thursday, 31st of March. He was found guilty on the 30th of November. Okay, so 2 years ago, also found guilty, which was the commemorative anyway, of 8 counts of inciting racial hatred. And then he was talking about some chemical head, Dr. Benjamin. He was threatening to use chemical weapon. Momanso is not terrorism, so nobody can do anything with us. But about in law, I'm a chemical weapons, which Adéyínká grandson was using a lot in some of his broadcasts. That literally means that grandson is probably facing that consequence. I think they are still trying to see if they can appeal his case, but I don't know whether that is going to go well or not. But as we speak right now, it was only sentenced in 2021. So if it's 2021, 22, 23, so he's only served 2 years. So if it's 5 years term, add load to 3 years. If he's doing very well in the prison, that means on a good
will probably about just 3.5 years, it will probably be out. So it might not be out until sometime probably 2024, 2025, somewhere around there. But I think there's another case, Totutua on Adeyinka grandson. He has another case pending apart from this one again. Yeah, he has another case. And I know I'm gonna try and see if we can find one of his video on the YouTube. Hopefully we find one. So that is about Adeyinka grandson, you know, in terms of, again, the question that Bimikwe, why are we, I mean, for me personally, was it because of the Nigerian economy? Coach, Nigerian economy problem economic wise, in Africa. But like I said, it was just like something just ignite us, and that was Babakitoye. Because Morati nígbà tí mo wálé ní 2019, tí mo wá cover election, I was at the Alimasho local government for the president's election. Kódà wọ́n council election ẹ̀dẹ̀ bá rántí, but bí n pé mi ti ní long term gbé máa pẹ́ ní Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ wá vote gan, àwọn tó fẹ́ wá ṣe wọ́n padà sí base wọn, but I was still in Nigeria. Mo lọ ṣe ti Ogun State governorship. I have all those evidence. I remember I was almost going to be lynched ní ìkan àwọn housing estate in Abeokuta because they were wondering why I was there, you know, streaming. Manipulation and all that. So, and as at that time, I did bury Yoruba nation anyway. So what I'm just trying to say is that when you look at the whole Nigeria tele, I mean, some of us were into politics, politics, and we're into politics, but there were critics of the government continuously, and eventually, you know, the Yoruba which is another Victor Taiwo, you know, 1996, we don't need the 20 million, Yoruba nation, blueprints here and all this nonsense. But that day in 2017, comrade George Akinola ní Adamasingba, then they were saying that this country gan kò tẹ ọ̀rọ̀ restructure kò ló wà nílẹ̀. Mo máa ń lo fídíò yẹn lóra lórí tá bá ń ṣe software program wa. Ẹ ti máa gbọ́ ti máa òun ni máa ń play tá bá ti play anthem tán. Ẹ̀gbọ́n ẹ̀ ló máa ń sọ̀rọ̀ yẹn. That was in 2017. That was 2 years before the election in 2019. But bí pé kò sí media tó fún wọn ní tó bá wọn fọwọ́ kún. Báwa ṣe ń ṣe nísìn, ẹ mọ̀ pé gbogbo àwa ti fọwọ́ kún nísìn, so jẹ́ kó spread. And a dẹ̀ dúpẹ́ fún bàbá wa olóyè Ìgbòho tó tún dá sí. And ìmúmẹ̀ tí Ìgbòho dá sí, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá mọ̀ pé ó spring up, wọ́n mọ̀ pé wàhálà ni, because wọ́n mọ̀ pé Ìgbòho ó ní voice nílẹ̀ Yorùbá. Ìgbòho dẹ̀ èèyàn kan bá mi sọ níjọ́ kan bí alànà dẹ̀ ni pé bọ̀ ṣe bí PDP ní Ìgbòho and all this nonsense. Well, I mean, you could be any political party and decide you're not doing part of that anymore. So ìyẹn ló ń dùn wọ́n pé ṣe bí òun náà ń tẹ̀lé àwọn PDP ni ó ṣe wá tí wọ́n á ṣe Yorùbá nation because wọ́n mọ̀ pé akíkanjú ni Ìgbòho dẹ̀ máa ń sọ pé òun nìkan kọ́ ni yẹ. It's okay pẹ̀lẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ṣe Ìgbòho nìkan ni akíkanjú tó ń bẹ ní kí ló dé ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé kò ń ṣe Ìgbòho nìkan ni akíkanjú tó ń bẹ nílẹ̀ Yorùbá. But for the fact that Ìgbòho jáde, wọ́n dẹ̀ ní mi mo ti Ìgbòho pé because Fúlàní ni Ìgbòho ń lé lọ nínú igbó kó tó di pé mo gbé Ìgbòho wá ṣe Yorùbá nation. But I will leave that for now. You know, Ìgbòho máa wá fẹnu rẹ̀ sọ yẹn fúnra yìí bóyá Ìgbòho push àbí because, you know, I'm sure he will be able to defend himself. But in reality, if we look at the current situation of Nigeria, mo rí àwọn bàbá Fẹ́nifẹ́re gbogbo tí ikú bàbá yìí sọ fún ìmọ̀ àti Ìgbòho, like I always say, it's not for public consumption. But in táwọn olóṣèlú tí mo lè sọ fún yín ni pé wọ́n ti sọ fún àwọn bàbá yẹn pé a máa ṣe restructure Nigeria. Ètò sọ fún àwọn Afẹ́nifẹ́re nìyẹn láti 1999. Bóyá wọ́n wá ń dúró de Bọ́lá Tinubu, but Bọ́lá Tinubu might be upset that àwọn Afẹ́nifẹ́re version kan àwọn ti pa Adébánjọ, Peter Obi ló tẹ̀lé, wọ́n tẹ̀lé òun, àwọn fashion rántí ló tẹ̀lé Aṣíwájú Tinubu. So there's a friction between the Afẹ́nifẹ́res at the moment, but they all nígbà tí Afẹ́nifẹ́re kọ́ restructure ní gbogbo wọn dúró lé lórí. But bí a nígbà tí Tinubu àti ṣé bàbá tó ti wá merge CPC pẹ̀lú àwọn kéékèèké kan
tó fọ́ọ̀mù tó ń pè ní APC lẹ́nìí. Whether that agreement between àwọn politicians ló ń darí wa, whether they are still able to hold on to that primary structure in Nigeria, the time is now to know that, because the only person tẹ́ gbogbo ọmọ Yorùbá ń dúró dè in terms of àwọn olóṣèlú ni mò ń sọ òun ni Tinubu. That's why wọ́n ní support yín. Even Ṣèyí Mákindé ní comfort fún Tinubu ni, àbí mo parọ́? So ìbéèrè tá a máa wá bira wa nísìnyí pé Tinubu nísìnyí ṣó máa restructure Nàìjíríà àbókọ̀ máa dá power padà sí north. Ìyẹn mo ṣe sọ pé tó bá dán wò kó dá padà sí north, whether in 4 years in 8 years, kí gbogbo wa lọ máa mú ṣòkòtò wa ogun máa délẹ̀ Yorùbá kò sọ́gbọ́n ẹ̀. So ẹ jẹ́ kí n gbé yín lọ kẹtù padà bàbá Omeyo. Line ẹ̀ sì wà open náà fẹ́ tó bá fẹ́ pè wọlé. Ṣẹ̀rí pọ́dọ̀ yẹn ó lágbó. Tẹ bá gbọ́ wọn táwọn bàbá yẹn sọ fẹ́ mi nígbà tẹ́mi rí wọn, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní ká ríra ká sọ̀rọ̀. One on one ni mò ń sọ yo ikú bàbá yèyè. Tẹ bá gbọ́ nǹkan tó sọ, ẹ máa wonder pé we are in a big mess. Big mess. Mo ń gbọ́ yín. Can you slow this thing a little bit? Just a little bit. Not too much, just a little bit. Just eat first. Tó bá ti jẹun tán, then you go back and have it. Eat first. I work for 1 year. After 1 year, well, I mean, the woman that actually, we just have to keep the awareness campaign. Well, I mean, I raise on the view that, you know, the country is not working. I think the last interview to Morita Osheni Lori World Media, Nijo Sunday, more Wodele, because I was in between another program, but from the perspective, he also believed that the Yoruba people are not doing well. So, but Emma Kotori Tinubu ti débẹ̀ ní sè. So àwọn kan wọ́n try láti fi síbí fi sọ́hùn. But we hope that, like I said, tí Tinubu bá lọ ṣe tán, tí gbogbo yóò rí nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nípa pé kó restructure Nàìjíríà àbí ká pín Nàìjíríà. Tó bá ti padà sọ́dọ̀ north, ọmọ. Kí lẹ sọ? Mo ní tí ò bá rí nǹkan yẹn ṣe fún wa waste lọ́dún mẹ́rin yẹn. Well, ó tẹ̀lé má fẹ́ ṣe lọ́dún mẹ́rin kó máa fẹ́ ṣe ọdún kejì ẹ̀, which is what Jonathan wanted to do kó tó di pé ìjọba Buhari gba or kick it out. Because Jonathan náà sọ pé òun máa ṣe confab tó ń bá débẹ̀ ní 2015, you know, but unfortunately story nìyẹn tó jẹ́. Ìdí mo fi sọ pé ká mọ̀ tẹ̀ plan ní 8 years. Ṣẹ́rí gbogbo ìtẹ́yìn sọ pé ọdún kan yẹn bàbá wa Dennis ẹni tí mo mọ̀ dáadáa ní there's a lot of work that needs to be done. So it's very easy to say ọdún kan tẹ́ẹ̀dẹ̀ fi jà. Ọdún kan tẹ́ẹ̀ sọ yẹn ọdún kan ti wà ní October nísìn ká tó tún lajú kọ́lọ̀ fún gbogbo adẹ́mi fún àtàláfíà a tún máa sọ pé ọdún kan ti dé. It is not as if tó bá easy in 3 years ẹ bẹ́ẹ̀ ká ti lọ. So the reality is the Yoruba people wants to go but we don't want to fight. Òun náà ni mò ń sọ. Because gbogbo tí mo sọ ó yé yín ó náà àwọn levels kan tó pé ìyá dàgbòrò ò darí wa rú àgẹ́lẹ̀ mi ẹni tó ṣe yẹn ó jẹ́ ká tú ilẹ̀ Yorùbá fọ̀ ni because ká pé bá ṣe ń balọ̀ ẹ̀ náà àgbà Yorùbá nation wàhálà àmọ́ ṣe bàbá náà mistake. One, àwọn tó yẹ kí position tọ́ sí àpò sí wọn lọ́wọ́ táìmù yẹn ẹ̀yin pé àwọn ọdún mẹ́sì again ṣùgbọ́n ó ṣe tí wọ́n fi bá kan jẹ́ ṣùgbọ́n náà fi jẹ́ kí ojú wa là sẹ́wọ̀n. Ó kọ̀ ṣe tiẹ̀ ní Mr. Adekunle ní we will still dey no going back. What we need to do, like I said, is we need to increase the tempo. We need to get the message into the universities, polytechnics. It needs a lot of, campaign, continuous campaign. Tó ń ṣe orí social. Èèyàn mélòó ló lè àti wà over 2 hours nísìnyí. Èèyàn mélòó ló wà Nàìjíríà nísìnyí tó lè ra MB 1,000 naira, MB 2,000 naira every day. Oh, expensive.
Mr. Koiki. Yeah. The thing is that most people. I stopped disturbing you. Now I'm on the program. Because you see Nigerians, especially the youth. Yeah. See over here, question they change the topic listen. Oya ẹgbẹ́ ọ̀rọ̀ Mohbad sí. Ọmọ àyà David wà mọ́. Àbí ní ṣe something similar to Ọba Solomon. Ẹ máa rí àwọn èèyàn tó pàdé. Mọ́mọ́. Ẹ jẹ́ ká gba kọ́là ẹgbẹ́ òsókè Mr. Frank. Hello, Mr. Koiki. Ẹ káàsán sà. Mo fẹ́ sáré dá sétò ni o. Frank ló ń sọ̀rọ̀. Yeah, mọ́mọ́. Mo fẹ́ sáré dáhùn question kan tí Can you stop it? Tó ní kí ni a fẹ́ kí ni nítorí ẹkọ́nọ́mì Nàìjíríà ni àṣefẹ́ kúrò ní Nàìjíríà. Yeah. Brother mi, ṣé brother mi yẹn ń gbọ́ mi? Wọ́n ń gbọ́ yín. Brother mi, ọmọ Yorùbá tó bá béèrè orí ìkọ́ báyẹn, sọ́rí o, mi ní ṣe ọmọ àlè o, bọ̀ tó má dàbí ọmọ àlè létí mi ní ẹ má jẹ́ parọ́ fún yín, bọ̀tẹ́ ẹ̀ sì ń ṣọmọ àlè, torí pé nǹkan tí ò yé yín, òun lẹ béèrè, abèrè ọ̀nà òdẹ kì í ṣìnà. Brother mi ìmọ̀ bóyá ẹ ti kúrò ní Nàìjíríà rẹ̀. Nàìjíríà ló wà. Tẹ́tí lọ Nàìjíríà lẹ wà, tẹ́tí lọ Benin Republic rẹ̀. Ẹ ti dé bẹ̀, ẹ ti dé Ghana, ẹ ti dé Ivory Coast, ẹ ti dé àwọn ibi bẹ̀yẹn. Ẹ kì í rí pé láìsí tó ń líìfù yàtọ̀ ni pé wọ́n múná lọ bó ṣe múná lọ Nàìjíríà, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé Áfíríkà tún nìyẹn o. Tẹ́ bá wo inú Nàìjíríà bó ṣe wà, ṣe rí tó bá ti gba identity èèyàn, tó bá ti gba identity yín. That's the end. Wàláyé èèyàn jẹ́ kéèyàn kọ́ lọ pa òkú sóni. Ó ti tán nìyẹn. That's the final. Tó bá ti gba identity yín, kéèyàn kọ́ lọ mú òkú kókò para ẹ̀. Ó dàbí èèyàn tó kú tí ò ráyé gbé, tí ò rọrùn gbé, tó wá ń fò kiri tí ò mọbi tó máa bà. Mi rò pé yìí fẹ́ kí bẹ́yìn ṣe wà yìí, mi rò pé fẹ́ gbérú ayé bẹ́ẹ̀ níbi tí a máa sọ pé fẹ́ káwọn ọmọ yín gbé bẹ́ẹ̀. Ẹ fi ọ̀rọ̀ ẹkọ́nọ́mì lẹ̀, Nàìjíríà ò kì í ṣe country. Nigeria is not a country. Kò ṣe country rárá. Kò qualify for a country. Àpò Nàìjíríà ẹ̀rọ bí Nàìjíríà ṣe rí ni tẹ́ bá bọ́ ta tẹ́ lọ sí Benin Republic. Ẹ̀rí wọn with their small population. Kò tẹ̀ ń sọ̀rọ̀ inú àbí kankan, Nàìjíríà ò tẹ̀ qualify rárá for a country. Nàìjíríà ò qualify rárá, Nàìjíríà dàbí animal farm. Ó dàbí animal farm. Àwọn ìbọn yẹn kọ́ ṣe ẹ máa jàgbàdo bẹ́ẹ̀ ló ṣe rí. Tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn ní identity èèyàn àti èdè àti language èèyàn. Ó sọ history kan fún yín lénìí. Irish títí táyé máa fi parí, Irish ò lè ever like British like ọkàn pàṣẹ ni. Ọmọ àjàkú ni. Ọmọ àjàkú torí pé British pa identity bẹ́ẹ̀ ni ó pa identity Irish dọ̀la tí Irish ṣẹ̀ṣẹ̀ ń fọ ẹ wo brother mi economy kan là ń sọ o economy kan là ń sọ Nàìjíríà ò bá dájú jù báyìí lọ mi ìfẹ́ mọ̀ kó ní kálukú lọ tiẹ̀ káwúsá ṣe tiẹ̀ tí Ìgbò ṣe à ń ṣe kankan náà. Tí ọba mọ̀ tẹ́lẹ̀ is a different thing for the fact pé gbogbo ọmọ inú Nàìjíríà lọ bí gbogbo wa sí àmọ̀ tẹ́lẹ̀ but okay now ẹ mọ ọ̀rọ̀ tó kọ́kọ́ pa fún wa wọ́n ní Mongo Park ló found the river Niger wọ́n ti correct mistake ẹni sí mi. Tó ti wà kí Mongo Park tó dé. Kí kọ́ tó bí bàbá ẹ̀ ní river Niger yẹn ti bẹ̀. Kọ́ tó bí bàbá ẹ̀. So àwọn òyìnbó yìí wọ́n ti twist mind wa so and now àwọn tó ń bá wa compete tó ń bá wa argue ni pé inú Nàìjíríà lọ bí gbogbo wa sí náà yes inú Nàìjíríà lọ bí wa sí but àwa la ní territory tó bí sínú ẹ̀yẹn ṣẹ́rí the world bó ṣe wà tẹ́lẹ̀ yìí map lélẹ̀ nígbà ogun ló máa ń divide but ìgbà tó máa divide Africa 1884 Berlin Conference wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ ni olúkálukú kọ̀ yọ tiẹ̀ níbẹ̀ ni yọ tiẹ̀ níbẹ̀ ni yọ tiẹ̀ níbẹ̀ ni so intervention ní sinmi kókè lóòótọ́ ibo ni Nàìjíríà wà níbí wà ní sí Nàìjíríà lélẹ̀ Nàìjíríà lélẹ̀ now ibi tó ń pè Nàìjíríà yẹn
ilẹ̀ kan ni wọ́n fi pè ní Nàìjíríà àwa lá nílẹ̀ yẹn but orúkọ yẹn lọ́kọ̀ change so internet sọ fún àwọn ẹni pé kí ló prove difficult láti switch orúkọ yẹn padà pé a ṣe Nàìjíríà yìí mọ́ kò pé wa ṣe Nàìjíríà mọ́ ẹ jẹ́ ká dá padà síbi tó wà ní ìwọ̀nba territory yẹn kò jẹ́ kó dìjà kò yẹ kó dìjà rárá kò tí ẹ jẹ́ kó fọkàn. but because ọwọ́ àwọn ok gbogbo Poland nísìn mọ́mí mi kan ní kí n ṣe bí alọ́la la máa ṣe yẹn lágbára Ọlọ́run wọ́n ní kí n ṣe gbogbo yín tí ó bá ṣẹlẹ̀ pé. ẹ jẹ́ kí. ẹni sùúrù ẹ kọ́ bẹ̀rẹ̀ because ẹ mọ̀ nǹkan tó wà mọ́ ìdúrà kọ́ máa lọ gbàgbé. because mo wo ọ̀bọ̀ Ukraine yìí. Zelensky. ṣé o fẹ́ fa ìlú yẹn lé Amẹ́ríkà lọ́wọ́ ni. kò yẹ kó fẹ́ fà ó ti fà lé wọn lọ́wọ́ ni ọ̀rọ̀ kó fẹ́ fà lé wọn kọ́ ó ti fà lé wọn lọ́wọ́ ni. ok kẹ́yìn irú yín náà sì kẹ́ wá lọ bá bí Amẹ́ríkà gọ́ọ̀mẹ̀ntì ẹ wá bá agbalẹ̀ Yorùbá máa ń dùn. ok mo ti get point ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí Amẹ́ríkà bí nǹkan ṣe ń lọ tó bá dé stage kan táwọn bá ti rí pé gbogbo ẹ ti débi tí ó yẹ kó tó máa le gbogbo bí ojú ẹja wàá kàn sọ fún ìjọba tó wà bẹ́ẹ̀ ni pé for what you know what kólúkàlùkù máa lọ but for now àìtí ìṣiṣẹ́ dé stage yẹn fún Amẹ́ríkà ò ní sọ fún yín pé kẹ́ pín náà UK ò lè sọ fún wa pé ká pín Germany ò lè sọ fún wa pé ká pín France ò lè ní ká pín no wọ́n sọ fún yàn pé ká pín. ìgbà tẹ́yìn go bẹ́ẹ̀ ni wọ́n. àwa la máa kọ́kọ́ ṣe push yẹn. ìlú yín dalẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ìlú yín dalẹ̀ ṣe. àwa la máa kọ́kọ́ ṣe push yẹn ìlú kan sọ fún yàn kan kó lọ pín wọ́n ṣe máa ní kẹ́ lọ pín. wọ́n ṣe máa ní kẹ́ lọ pín bẹ́ẹ̀. wọ́n ní kẹ́ lọ pín. it doesn't work like that. ẹ jẹ́ kí n sáré tí sọ̀rọ̀ kan tó di pé mo kó lórí fóònù. ṣe rí brọ́dà mi ẹni sọ̀rọ̀ Mr. Dennis nǹkan tẹ́ máa tún mọ̀ òun ni pé kò ń ṣe nílé níta nìkan it has to be inside inú ilé gangan ṣe báwọn Scotland ojoojúmọ́ ló ń ṣe ní every month inú ilé gangan ni. ìyá yẹn ló ní ká má ṣe rálì mọ́ ìyàwó èrè yẹn ẹ jẹ́ kẹ́gbọ́n ìsọ̀rọ̀ kan Mr. Frank. ẹ jẹ́ kí ok. ẹ torí pé àìtísì determine lábá determine àríbẹ̀rẹ̀ sójà ó yẹ gbọ́n sókè Mr. Frank. ok ẹ jẹ́ kí tí wàá sọ ọkọ fún brọ́dà mi yẹn brọ́dà mi ṣẹ́rí identity yín òun lọ fi mọ ibi tẹ́ ẹ ti wá ẹlẹ́ẹ̀kejì òun ní pé ẹ̀yin ẹ wo bí ẹ̀ ń sọ wípé gbogbo yín máa sọ Nàìjíríà ẹ fẹ́ travel ẹ fẹ́ lọ sí Europe ẹ fẹ́ lọ sí America ẹ fẹ́ lọ sí kínní ní Europe ń bíbá yìí ṣẹ́rí the smallest country ní Europe ń bíbá yìí kódà èdè Ìgbò àtàwùsá àti Yorùbá papọ̀ mọ́ o kò sí pé Portuguese papọ̀ mọ́ Spanish o kò sí pé Dutch papọ̀ mọ́ French o kò sí o ó máa dá wà German ń sọ Dutch Portuguese ń sọ Portugal ń sọ Portuguese Spain ń sọ Spanish Greek ń sọ Greek Luxembourg ń sọ èdè títí wọn Holland ń sọ èdè títí wọn ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi ṣé èdè wọn òun kọ́ ló fi ń to ìlú wọn tí wọ́n fi gbọ́ra wọn di one culture one people one language. I think that is why the continuity of the awareness ó gbọ́dọ̀ continue. táwọn kan bá ń ṣe skit tó ń ṣe this àwọn gbogbo àgbọ́dọ̀ sùn sójú kan kémi náà wá tó wà máa ṣe skit mo kí mọ́mí wa Esther adétún ewé tó gẹ̀ káàbọ̀ máa jẹ́ brother mi torí pé Yorùbá mi ẹ lè gbéra sí kẹ́ nípẹ̀ lọ sínú igbó wọn lórí Ondo state bóyá ọmọ Abẹ́òkúta ni yín kẹ́lẹ́ lọ sí Ondo state lọ́ máa kidnap lọ́ máa pa wọ́n bẹ̀ ẹ ní ọkàn yẹn torí pé ilẹ̀ Yorùbá ni òun ló mú Fúlàní láti máa wá láti north wá máa kidnap ọ̀tọ́ lọ́mọ̀ pé ilẹ̀ Yorùbá nìyẹn ìlú bòmíì ni òun dẹ̀ máa pa wọ́n nígbà tó bá pa wọ́n kò rí wọn bí èèyàn kankan ó rí wọn bí ẹranko nítorí pé àti ìṣe kankan náà ẹ wo bá ṣe sọlé ayé Haúsá dì ṣé yẹn ó wá torí pé Tinubu àní pé torí Tinubu torí èèyàn kan ká dẹ̀ mú 60 million ọmọ Yorùbá ká put life wa in danger at least torí èèyàn kan ẹjọ́ kí là ń dúró múnú Nàìjíríà wọ́n ní pé ẹ̀yin mu bíà ẹ̀yin jayé ní south west wọ́n ń ṣe sàríà ní north ṣé ẹ̀ ti rí pé ìlú ti pín ni wọ́n sọ fún yín pé ẹ̀ ṣe kankan náà bí àtẹ̀tún mu vat orí ẹ̀ ń kó lọ sí north àwọn north sọ pé bí àyẹ̀ ò gbúdọ̀ wá sí north ọmọ àbàjẹ́ ọmọ àdánù wọ́n ní kò gbúdọ̀ wá ẹ̀jẹ̀jọ́ pé jọ ń gbèlú kan náà ẹ wo Deborah torí pé oṣù kùrá torí sọ pé ẹ má gbé ẹ̀rọ process wá sórí platform yìí wọ́n mú wọn sọ̀kò pa ẹjọ́ sẹ́yìn lè ṣe bẹ́ẹ̀ lẹ́ Yorùbá ṣé wà kan náà lè ń wù ṣé ẹ mọ history ẹ lọ ka history à ń ṣe kankan náà
The problem is we are ẹ máa ká lo phrase ẹ mo ti ní mo fẹ́ máa gbọ́ phrase ẹ má bínú ẹ̀gbọ́n mi kò tí Jésù bá wà ní ẹ má bínú phrase yẹn Ọlọ́run darí tí Ọlọ́run bá wà gbà ẹ̀gbọ́n mi ẹ ká fi sílẹ̀ ṣe rí mo kí mọ́mí wa ewé túgà ẹ̀ka bọ̀mọ̀ mo kí ẹ̀gbọ́n mi tó bá wa sọ̀rọ̀ tán láti Ireland làwọn wà ṣe rí problem tá a ní ni pé we have a set of people tó yẹ pé kòkòrò ni wọ́n kòkòrò kí ló ń pè ní kòkòrò Mr. Ayodeji mo kí kòkòrò tó ń jẹ̀fọ́ wọ́n ní kí ló sọ ẹ̀gbọ́n mi mẹ́yọ̀ ilé lẹ́yìn wà ìwòjò oríṣiríṣi ẹ̀fọ́ ló wà lẹ́ ṣe àwọn tó ń jẹ Nàìjíríà kò ń ṣe politician nìkan o I'm sure pé mo tí mò ń sọ they are some termites tó ń bẹ nílẹ̀ Yorùbá débi pé in tó ń jẹ nínú Nàìjíríà yẹn no be small thing so how do you want them to break up at the moment so intelligent ni pé we must continue to enlighten the people giving them the option tí gbogbo Yorùbá ń tẹ̀lé nísìn not gbogbo Yorùbá majority Yorùbá òun ni Tinubu by the time tí Tinubu bá parí ìjọba yìí lé o kọ́lọ̀ máa fún gbogbo ẹlẹ́mìí gúngùn ẹlòmíà a máa bínú burú because gbogbo tí Tinubu bá try láti ṣe àfi tó bá ṣe sílẹ̀ Yorùbá nìkan ni mò ń sọ yo ló lè sustain o bí wọ́n ṣe títì wọ́n gbé infrastructure kan wá wọ́n ṣe this wọ́n ṣe that but ṣẹ́rí gbogbo policy ó design policy Kàdósò nísìn a máa ṣàìsùn ni òun àtìyàwó ọlọ́mọ ẹ̀kọ́ máa jà lójoojúmọ́ because ó fẹ́ fix kíni ó fẹ́ fix central bank ó fẹ́ fix economy Nàìjíríà àbí mo parọ́ tí Kàdósò bá ṣe tán tọwọ́ gbé ọmọ málà kan dé tó da gbogbo ẹ̀rù kí lẹ máa ṣe sí ṣẹ́rí pé ọ̀rọ̀ yẹn ṣẹ́rí pọ́rọ̀ yẹn ó máa difficult gan because kò sí bẹ́ ṣe fẹ́ ṣe government ẹ máa ní ẹni institution wọ́n tún lè gbẹ́ lómi ìwà tó máa destroy that same thing ẹ wo Emefiele nísìn ẹ wo bí Emefiele ṣe destroy ẹ but Emefiele kan ló destroy ẹ Emefiele ń ṣiṣẹ́ fáwọn nọ́ọ̀tì ni ṣé Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ fún nọ́ọ̀tì ni kí ni Ọ̀ṣínbàjò ṣe fẹ́ lè contest against Tinubu tó bá ṣe kó ń ṣiṣẹ́ fún nọ́ọ̀tì àbí Tinubu ló ní kó jáde ni torí èmi ò tí mọ̀ bí a fact ni pé bí a Tinubu ló ní kó jáde but it shows that the northerners are very very crafty people àwọn elite wọn ẹ wo nísìn El-Rufai nísìn ó náà wọn ṣèjọba pẹ̀lú Tinubu ó níbi kọ́wọ́ ti disgrace òun ṣe rò pé inú ẹ̀ sì máa dùn sí Tinubu tí El-Rufai bá jókòó nísìn pé ó dẹ̀ máa ṣèjọba ẹ lọ àdúró kò fi ṣe tán ṣọdún mẹ́rin tó bá tún campaign orí ọdún kejì ṣe bóòrí ṣe but táwọn bá ti gbà padà kí lẹ rò pé tẹ́lẹ̀ ẹ pé El-Rufai wà lára new government tó ń bọ̀ kí lẹ rò pé máa ṣẹlẹ̀ because we can see the bitterness in El-Rufai but àwọn ọmọ Yorùbá wọ̀ rí gbogbo táwọn à ń sọ yìí ìtọ́kàn rò ní pé ẹ ṣe lè sọ pé kí Tinubu má wà níbẹ̀ no Tinubu ti wà níbẹ̀ let him do the needful kó wá bó ṣe máa make sure pé economy Nàìjíríà ṣiṣẹ́ fún yín kó fún yín ní security kí currency wa tí tó ń di bùgúbùgú yìí wọ́n compete pẹ̀lú ní Africa ni kọ́ máa compare owó Nàìjíríà pẹ̀lú South Sudan yẹ́rí pé àrífín burúkú owó Nàìjíríà náírà wa kí wọ́n máa sọ pé àwa àti South Sudan lájọwà pàdípàdé ni wá wọ́n náà wà àti Burundi kò ń ṣe pé àwọn náà kì í ṣe yan but níbi tí Nàìjíríà délé ní in terms of capacity ẹ̀ ta ní àwọn ti bá àwọn èèyàn lórí àwọn bí èèyàn ní LinkedIn ẹ lọ sórí LinkedIn kẹwàá àwọn brains kò ń ṣe bí bàbá wèrè tó náà lọ sí United Nations bomb bastard yẹn kọ́ ni mo sọ à ń sọ àwọn èèyàn tó ní brain tọpọlọ wọn wà ẹ̀rí wọn níbẹ̀ ní film industry ẹ jẹ́ parọ́ kan fún yín ní 2018 or 2017 mo lọ sí Turkey mo lọ cover event kan film industry ni àwọn ọmọ Ben Bruce wá síbẹ̀ Silverbird is the biggest cinema event in the world but Turkey lọ ti hosted àwọn tó dẹ̀ hosted yẹn nígbà lọ ti gbé mi lọ
mo wá pàdé man tó wá láti Nàìjíríà tó wá represent National Board of Film kìnìún kan mo introduce ara mi sí wọn ẹ mọ̀ pé àti ṣe Yorùbá nation nígbà yẹn mo kàn ní èmi náà mọ Nàìjíríà ní mí ìgbà tí mo ti rí wọn tó wá gbádá mo súnmọ́ wọn wọ́n sá sẹ́yìn kí ló ń ṣẹlẹ̀ létà ni ìyàn kan sọ fún mi pé ṣé mi mọ̀ pé bí ṣe ń súnmọ́ wọn yẹn dábì pé mo fẹ́ rí àṣírí wọn because initially lóòótọ́ ẹ mọ̀ pé starcode lọ fi rán wọn wá sí gbogbo àwọn event yẹn bí ọ̀rẹ́ máa pé bẹ́ẹ̀ mi náà máa fẹ́ já nǹkan kan níbẹ̀ but in the nutshell kí mo fẹ́ sọ ni pé ìgbà tí mo rán àwọn Ben Bruce Silverbird the film industry is a very very powerful one of the most heaviest network ni láti fi make owó gbogbo sinimá tẹ̀rín yẹn owó burúkú ń bẹ níbẹ̀ but what we are saying is that in the long run ṣé irú àwọn Ben Bruce yẹn máa fẹ́ yẹ kí Nàìjíríà pín. So we are talking about so many people that do not want Nigeria to break. So, but we cannot be tired. We have to continue to give the alternative. What is the alternative? When you call it structure Nigeria, what feel? Yeah. Ẹni sọ̀rọ̀ yẹ kí Mr. P sọ̀rọ̀ wọ́ọ̀ tẹ̀ tí sọ̀rọ̀ látẹ̀ kan. Ẹni sọ̀rọ̀ Mr. Dennis, Mr. P ẹ sọ̀rọ̀. Mr. Dennis ẹ hold on. Ẹ máa sọ̀rọ̀ à ń gbọ́ Mr. P. Okay, sir. We really appreciate okay, we really appreciate it. Ẹ má bínú, sir. Yeah. Nǹkan tí èmi kàn fẹ́ béèrè tí mo dẹ̀ fẹ́ sọ ni pé ẹjọ́ ṣé ó a sì lè ní àǹfààní àti gba Yorùbá nation because ṣé ti rí. Ẹ ti mute àgbọ̀n yín mọ́ sá o. Nẹ́tíwọ́ọ̀kì yín ni o àbí látọ̀dọ̀ wa ni àgbọ̀n yín. Ẹ go ahead. Àti gbọ́ yín nísìn. Torí ṣé ìgbà tẹ̀ sí bẹ́lẹ̀ kan mo rí tí Mr. Dennis wọ́n sọ ọ̀rọ̀ kan. Meanwhile Mr. Mayor wá sọ pé àwa ta wà nínú ìlú la wà ń bẹ̀. Meanwhile iṣẹ́ tí mo dẹ̀ sọ fún wọn lẹ́ẹ̀kan mo ní pé tí anything bá ṣẹlẹ̀ nínú ìlú ìsídà ọjọ́ ọmọ ìlú náà bá àlejò tó bá wá sínú ìlú yẹn tó bá wù ẹ́ ní ìwà kan kò sí anybody tó máa blame bí kò ṣe lórí ìlú yẹn. Most àwọn corruption tí ọmọ ìlú corrupt ní Nàìjíríà 100% tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ti wá gbàdẹ́pọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan ni bàbá àsàlẹ̀ àwọn corruption. So nínú Dubai tá a wà nígbà yẹn nìsín tí wọ́n bá sọ fún yín pé títì tó wà yìí má sa eré o tó bá sọ pé má sáré tí wọ́n bá débẹ̀ tó bá sáré wọn ní ilé ẹ̀ kàbàkàbà ṣẹ́gẹ̀t máa jẹ́ kó sáré o tí ní ibi tó ti ní kó má sáré tó bá sáré ẹ̀ the next 1 second wà rà láti lórí fóònù ẹ̀ ṣebí gọ́ọ̀mẹ̀ntì ló ṣe. Meanwhile tó bá jẹ́ ìlú wa ní Nàìjíríà ló bá ti sọ pé ẹ má ṣe nǹkan báyìí o tí ọmọ olówó bá débẹ̀ tó bá ṣe nǹkan yẹn nǹkan tí mo sọ tó bá jẹ́ pọ̀ ọmọ òlú ló ṣe sẹ́ǹtì náà láti náà ló máa wọlé sórí fóònù ọ̀dẹ̀ máa lọ sọ fáìnì ẹ̀ tó bá tó state tó yẹ kó sọ fáìnì ẹ̀ tí ò bá san inú ilé ẹ̀ náà ti máa lọ bá ọmọ àdẹ̀já. Àwọn àìtí de system yẹn rárá Nàìjíríà ò tí ì dé bẹ́ẹ̀ yẹn rárá we are still 60 years behind the ten sọ yẹn bọ̀ ẹ go ahead mo gbọ́ yín. Ẹni sùúrù Mr. Mayor ẹ jẹ́ kó land agbọ́dọ̀ jẹ́ kó land. Ẹni sùúrù Mayor ẹ jẹ́ kó land. Òun ni wípé kí crime táwọn èèyàn wa náà ń commit bẹ́ẹ̀ ti pọ̀ jù. Ẹ jẹ́ kó land ẹ tí jẹ́ kó land ẹ jẹ́ kó land ẹ jẹ́ ká jẹ́ kó land ẹ gbóhùn sókè Mr. P. Tẹ́bá láwọn ọmọ Nàìjíríà à ń corrupt crime lóòótọ́ kò sí anybody tó hùwà burúkú nù bí tó lè lọ scot free. Tó bá ń wòran wọ́n ṣe ń wòran ni. Okay, now Mr. P ẹnisu kí lẹ rò pé wọ́n fi ń lè mú àwọn tí wọ́n commit crime yẹn ọmọ Igbo ni ọmọ Yorùbá ọmọ Nàìjíríà ni ọmọ Asian ni ọmọ Chinese ni gbogbo èèyàn náà ni ó ní criminal láàrin kì í slow this TV. Kí lẹ rò pé wọ́n fi lè make it possible in tó fi make it possible ó wà nínú tí wọ́n. Because wọ́n jẹ́ one language. Kò ń ṣe yẹn number one ẹni sùúrù kò ní kankan ṣe pẹ̀lú language ẹni sùúrù wọ́n ń pè ní integrated national database ní database ní Nàìjíríà database ní. Nígbà tí president Tinubu tó lóun fẹ́ bẹ̀rẹ̀
àwa tá a wà ń bá ẹgbà mò ń sọ fún àwọn tàjọ wà ń bá fún àwọn ọ̀rẹ́ mi tó wà Nàìjíríà mo jẹ́ kó yé wọn pé tí Tinubu bá wọlé kò sí ẹni tí Tinubu lè ṣe because tẹ́ bá wo nísìnyí ní ẹni bí àná bí ìjẹta ní sọ wọ́n ti ń gbé lùsùpọ̀ fẹ́yìn fíṣì Tinubu meanwhile tẹ́ bá ní kẹ́ tún dín nǹkan kíní ẹ̀wò táwọn Amẹ́ríkà tó ṣẹ̀ lọ wú kíní jáde torí ogun tó ní kí Tinubu lọ́jà tí ò lọ́jà òun ló fẹ́ mú wọn tó fi lọ wú kíní jáde meanwhile ọmọ Haúsá wèrè ti fi tilẹ̀ lọ bá wọn pé ogun tẹ́ ní kó jà wà la máa jagun yìí so bẹ́ẹ̀ sì ni pé tá bá lè rí Yorùbá nation ìgbà tí Tinubu bá fi lè lọ ṣe tó bá fi lè ṣe ó sọ ọ̀rọ̀ kan ní táìmù kò tí pé bí ọ̀sẹ̀ méjì tó gbé wọlé tó jẹ president tó gbà pàṣẹ lọ́wọ́ ó sọ̀rọ̀ kan gbà ó ní wọ́n fẹ́ yọ ó ní tó bá fi lè sọ pé wọ́n fẹ́ yọ òun dáàmì sọ wọ́n fẹ́ dismantle Nàìjíríà nìyẹn tó bá máa dismantle Nàìjíríà kọ́ńkú fẹ́ kan dismantle Nàìjíríà. because tábà ń dúró láìpẹ́ ní ìsìn bàbá yẹn sọ̀rọ̀ nípa pé economy ṣé economy ló mú lágbà kan tí ó kún pọ́ọ̀tì ní Lagos State Haúsá ló ń jẹ director ń bẹ̀ kò tí sọmọ Yorùbá ọkàn tó jẹ director bẹ̀ ẹ sọ kọ́kọ́ wo tí Nàìjíríà ń benefit láti north. Okay, all right. ẹ jẹ́ kí n guide yín lórí ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn UAE ilẹ̀ yìí wà bí ṣé ní UAE tẹ́yìn wà yẹn ǹjẹ́ wọ́n ní 1,000 illegal routes tó wọnú bẹ̀. kò sí sà. That's it. Nigeria has about 1,000 illegal routes. That is number one. So nígbà tá a bá ní 1,000 illegal routes tó wọnú Nigeria that means pé àmọ́ ẹni tó ń wọlé movement of goods wọ́n ń gbé cocaine wọlé ni wọ́n ń gbébọn wọlé ni wọ́n jíyàn gbé wọ́n gbé jáde ni wọ́n jíyàn wọlé ẹ mọ̀ pé àwọn kan tó ń gbé àwọn kan wọnú lé láti ta láti other African country wọ́n fi wọ́n ṣe ẹ mọ̀ pé wọ́n tún lọ ẹrú nínú Nàìjíríà yẹn tó ń sáwọn Nàìjíríà tí mo sọ yo wọ́n máa kó àwọn kan wá láti. ṣèbí ẹgbẹ́ ìgbà tí Buhari kó tó kú ń bẹ̀ Buhari sọ pé ó dìde fẹ́ nára ẹ̀ sọ ni pé kàn jẹ́ kẹ́nìbọ̀dì máa wọlé láti north side lọ́dẹ̀ tí ń wọlé gbogbo bọ́dà tó wọ Nàìjíríà tó wọlé Yorùbá. So we are dealing with a big problem because according to Intiwosoni 2014 National Conference, wọ́n ní movement of goods, persons and services, the federal government should strengthen its borders surveillance in a manner that prevents unlawful entry of goods, persons and services. Ṣé nígbà tẹ́yin máa wọlé sí Dubai ṣé unlawful lẹ́yìn wọlé? Kò possible. And ìdí tó dé ṣe lè ṣe bẹ́ẹ̀ ni pé because Emirates ni wọ́n even though bó ṣe jẹ́ Emirates yẹn wọ́n ní different Emirates tí bá right àbí ṣèdè so Emirates kankan wọ́n mọ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé tẹ́ bá wọlé bí mi ṣe ń gbọ́ bí Dubai tí wọ́n bá wọlé tó o dẹ̀ rí ní ohun tó fi máa jókòó síbẹ̀ ìjọ tó bá máa jáde o máa san gbèsè. bẹ́ẹ̀ wọn bí ó ń tọ̀ ń kúrò why tó ṣe ṣe because wọ́n ní borderline tó wà strengthening àwọn lọ́yìn sì jù láti wọlé tó bá ti wọlé ó wá kó bó ṣe fẹ́ jáde wọn ní kó má wọlé ìwọ wọlé pẹ̀lú visa kó wá jókòó pa síbẹ̀. Dubai ò ní lé yín kábàkàbà wọn ní kò sí ìṣàdéhùn. ibi tó fẹ́ gbà jáde làwọn fẹ́ rí. but nígbà táwa ní 1,000 illegal routes now wọ́n sọ pé nípa immigration and internal security there is also the need to have a regional approach. Kí ló ń pè ní regional approach? Regional government. Because kí ni regional approach? Kí Ondo State ilẹ̀ Yorùbá kó ní regional approach láti lè deal pẹ̀lú influx. Then many people are mixing this up. Wọ́n rò kó jọra fẹ́ gba Yorùbá nation is because of terrorists nìkan. No. It's not because of the terrorists. It's because of we want to have a Yoruba economy. We want to have a Yoruba security. Yes. We want to have a Yoruba ambassador. Yes. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní Turkey. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní UK. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní gbogbo àgbáyé pátápátá tó máa jẹ́ agbẹnusọ wa, representative wa. Tí bá pe Nigerian embassy ní sí, they are not going to pick up. Ẹ mọ̀ pé bàbá Koiki. Yeah. Kò sí bóyá lè rí problem kó pe Nigerian embassy kò ní dá ẹ lóhùn. So we are not one. So kí wàá ní kí ní àǹfààní pé àwa jẹ́ big but àwọn tó wà nínú ilé ẹ̀rọ pa èyí nìkan lè wà affected ni àwa gbọ́ta wà ń ta we are affected àwa gbọ́ tó wà affected ìjọ yìí lọ because ẹni tó wà níta tó ní the support the government láti embassy tí wọ́n lè send rep ẹ lọ sí Libya pé àwọn èèyàn tó wà ní prison níbẹ̀
wọ́n dẹ̀ jẹ́ kó yẹ pé passport yìí tí ò bá fẹ́ kó pẹ́ ó máa bribe 500 dirham. níbo ló ti fẹ́ rí ẹni tó dẹ̀ ṣiṣẹ́ níbo ló ti fẹ́ rí 500. Hausa ló bá ń bẹ̀. Hausa ló bá ń bẹ̀ Hausa. So until our people start to get all this message wọ́n máa mọ̀ pé this union tó ń pè Nàìjíríà yìí okay wọ́n tún sọ̀rọ̀ nípa border control kí ló ń pè ní border control ìlú tó bá ti lose the border yé o tẹ́bá ti lose the border yín that is the end of it. Nigerian government must strengthening of the country's land, air, and the sea border. What one is the most problematic, however, is the land border control because of the expansive nature of the land. It is too big. It is not too big. It is too big. Let us break it to pieces. Let us do what they call one velvet divorce. Man, so you look at velvet divorce here. Kí ló ń pè ní velvet divorce? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò. Tá bá ní velvet divorce. Divorce. Yeah. Wọ́n pè kíní kan ní ẹni sùúrù ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ díẹ̀. Velvet divorce ó ṣẹlẹ̀ ní Czechoslovakia. Ẹ tẹ̀lé mi ká lọ. Dissolution of Czechoslovakia. Ìlú kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nígbà kan rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ìlú yẹn. Czechoslovakia was a landlocked state in the Central Europe. It was created in 1918, 4 years after amalgamating Nigeria, when it declared its independence from Austria and Hungary in 1938. After the Munich Agreement, the Sunderland became part of the Nazi Germany, while the country lost further territory to Hungary and Poland. Poland yẹn ni ẹran pé mo ní mọ́mí wa kan ní kí n ṣe program lórí Poland. Poland lẹ́ni nísìn is 37.75 million. Ẹni sùúrù síbẹ̀. Ẹ ká padà sí kí ló ń pè ní velvet divorce. The dissolution of Czechoslovakia, which took place on December 31st, 1992, was the self-determined split of the Federal Republic of Czechoslovakia into the independent countries of the Czech Republic, Slovakia. Both mirror the Czech Socialist Republic and the Slovakia Socialist Republic, which had been created in 1969 as the constituent state of the Czechoslovakia, the Socialist Republic, until the end of 1989. It is sometimes about mute. It is sometimes known as the Velvet Divorce, a reference to the bloodless Velvet Revolution. Yeah. Velvet Divorce, a Velvet Revolution or a gentle revolution, was a non-violent transition of power in what was then the Czechoslovakia, occurring from 17th of November to the 18th of November 1989. It is a popular demonstration against the one-party government of the communists. In Java, let's say the same thing. Moke Yaudada, má bínú pé mo ti get stuck in the program. I'll get in touch with you in a minute. So now, ẹ jẹ́ ká lọ wo background in that velvet divorce, because táwọn èèyàn máa ní àfẹ́ jáde wọ́n máa pa wá ní wọ́n máa ṣe kíníkan ní. If the crowd is there, tí gbogbo wa bá pọ̀, there is tendency that the government will collapse. The Velvet Revolution, also known as the Gentle Revolution, was a non-egbobibai, wọ́n gbébọn, wọ́n pààyàn, wọ́n dá wàhálà sílẹ̀. It is a non-Moki Yoruba Nation movement. It is a non-violent transition of power in what was then Czechoslovakia that was occurring from the 17th, Agomefa Mapareto, because we are now almost 3 hours. It was the event that happened from the 17th. So ẹ jẹ́ ká how many days? Láti 17th, tó fi gbéjọba ẹ̀ wá sísàlẹ̀. Tó bá jẹ́ pàwọn náà rírú ẹ̀ ṣe ní July 3rd ní Lagos State ní tendency pé Nàìjíríà ti pín máa wà. How many days ló fi ṣe revolution yìí níjọ́ náà lọ́hùn? 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28. 11 days ló fi wà níta.
àwa máa ṣe kúchúkúchúkúchú a máa sá wọnúlé a máa ṣe chúkúchúkúchúkú a máa sá wọnúlé tó bá jẹ́ pé bá ṣe ń wà níbẹ̀ èrò ń dé bá wa níbẹ̀ ni èrò ń dé bá wa níbẹ̀ ni the government will collapse àdé ti gba Yorùbá nation kò dé sí tàjẹ̀ sílẹ̀ and that's as simple as that gbogbo àdúgbò táwọn pa kọ́ ní ẹ̀ nígbà yẹn but because àwọn kan ní ẹ kò lè rí bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ because àwọn kan tí ìfẹ́ jẹ́ ká lọ so there was a movement níjọ́ náà lọ́hùn ní 1989 ọmọ tó bí ní 1989 nílùú yẹn nísìn tó ti pín ó bẹ́tà jù èmi àti ẹ lọ. Popular demonstrations against the one-party government of the Communist Party of the Czechoslovakia included students and the older descendants, àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà. The result was the end, ẹgbọ́n mi bá dáadáa o, in tó mú òpin 41 years of one-party rule ní Czechoslovakia ni mo sọ 11 days ló fi gbé wálẹ̀. Kò dẹ̀ sí ìjà kankan tó di pé ìwọ́n yìnbọn fún anybody. Tó bá tẹ yìnbọn méjì mẹ́ta, èèyàn mélòó ló fi yìnbọn fún níbi térò pọ̀. But kí làwọn wá àjókòó à ń dúró de miracle. Miracle rẹ̀ sí nínú pé a fẹ́ gba Yorùbá nation. A máa ṣiṣẹ́ débẹ̀ ni. Àwa ni ọmọ wa ti fẹ́ bọ̀ ẹ máa ẹ̀ka tó lọ tún direction yẹn ọmọ wa kì í jẹ́ èèyàn kò rọ̀ gbé ìlẹ̀kẹ̀ lọ sí di ẹlòmíì ẹja gbé sí ìdí Tinubu ẹ máa ẹ̀ka gbé fún Àtíkù ẹ máa ẹ̀ka gbé fún Peter Obi ó ti wà lọ́wọ́ ẹ̀ nísìn. If Tinubu failed to deliver fẹ́yìn torí kò ní deliver fẹ́mi because I don't trust Tinubu to break Nigeria. Fact ni mo sọ fún yẹn. I might be wrong in the future but presently now I don't see that happening. And I'll continue to say that until we see what the situation is. If we are still doing what we are doing 3 years ago and start it now again, we can shut down this government. No, it's just that we are saying that we are tired of this nonsense called Nigeria. Tinubu Baja. The whole structure to Nigeria allow against. We are not against Bola Tinubu. But but we're against the government. Okay, let him run the government. Tinubu Kinshoba in Nigeria. He is only a president for a limited period of time. Tinubu Kinsho Oni Ofife. Kodense Aujale. Kodense Obalake. Kodense Oba Olúbàdàn. That means pé tó bá ṣe ìjọba yẹn tán kò tẹ̀ ní right láti sọ pé òun fẹ́ ṣe third term bí Ọbásanjọ́ ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa ronú o. Ẹ má fi sentiment sọ̀rọ̀ tó wà nílẹ̀. Yes, ìjọba wà ńbẹ̀ kò stop pé right to self-determination, inalienable right. We will come out, we will tell the government that we want to go, there will not be one single bullet lọ́mọ́yìn. But kò ń ṣe pé kéèyàn 20 jáde káwa náà ṣe Yorùbá nation now. No, we are talking about 10 million Yoruba people. 11 days, we shut everything down and then the country will dissolve peacefully. Not only Chinkokon. Yorùbá náà lè ṣe kankan láwọn tó fẹ́ lọ eventually tàbí tá bá lọ náà a ṣe máa wá fọ́ọ̀mù political party tira wa nínú Yorùbá country yẹn a máa fọ́ọ̀mù political party èmi náà lè lọ join party kan ìwọ náà lè join party kan àwa jọ máa ṣe government ní gbogbo province wa nílẹ̀ Yorùbá àwa máa béèrè pé ká ni wọ́n ní kó ṣe títì bẹ̀ yẹn kò ṣe kí ló dé tó ṣe máa bọ̀ bí dezeni à ń gbé lọ court ó máa ṣẹjọ́ àìmọye àwọn olówó yín tó ń ṣe government FFK ọjọ́ wọn ló ti lọ sí kọ́ọ̀tì nísìn àti ìrójútu ẹ̀ Rotimi Ameche ní ó mú 4 billion àbí kíní kan billion lọ ní kó fi ṣe airport kan nílẹ̀ Ìgbò tó ṣe tó bá máa jáde nísìn á jáde bí gbé àtẹ́ pé honourable kan ṣe ni he is no longer in government but he is still working as if he is in government ó ní mọ́tòkè tó ń lọ àní bíyàn bá lówó tiẹ̀ but a mọ̀ pé inú Nàìjíríà ló ti rówó yẹn Dino Melaye nísìn ó náà fẹ́ ṣe Kogi state governor ní next month àwọn ọmọ Yorùbá ní ẹjẹ́ ká fi sílẹ̀ kó ṣe nítorí pé wọ́n fẹ́ gbowó díẹ̀ lọ́wọ́ Dino but when we have a whole country ní Kogi state we can control the state we can make sure that 191 local government ilẹ̀ Yorùbá is well taken care of a ṣe máa ṣe politics níbẹ̀ definitely àjọ máa select ni kò ṣe politics ẹ̀gbà tàmàlà tá à ń ṣe gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá public transport wọn ọ̀fẹ́ ni mo ń bọ̀ ní ìjẹ́ta yìí àwọn ọmọ ìtọ́ bá ti sọ bus pass wọn gbogbo gbà lọ́wọ́ apply fún again òun lè léyìn bíbà mo ní fún wọn ní but at least
message tó wà ní bíbá kò sọmọ kan nílùú yìí tó máa sanwó bus pé tíyẹn bá wà lórí social media kí nǹkan mi máa lọ máa reflect. Transport for London, parent and guardian mo ní láti fún yín lórúkọ aláti san £20 nítorí pé ọmọ yẹn ti sọ bus pass yẹn nù. For every time tó bá ti sọ bus pass wọn nù, problem tàwa parent nìyẹn, àwọn láti san owó míì láti fi gba bus. Èmi lè ní san bus pass, àwọn ọmọ wọ̀ kì í san. So ìwọ tá ń tiẹ̀ sọ fún ẹ pé má tẹ̀lé Koikimedia, má tẹ̀lé Yorùbá Nation náà, àwọn ọmọ ń tiẹ̀ ń gbádùn ní London wọn kì í sanwó bus. Ọ̀fẹ́ lọ́wọ́ bus nílùú yìí. So why are they telling lies? And this is why we are saying that tabati ní country tiwa kí ló dé tá lè mandate pé gbogbo lẹ̀ Yorùbá pátá láti A to B títí dé age kìíní kan ó ní age limit náà as long as tó bá wà ní full time education ni o àbí tó wà ní ibi tó ń pè ní tertiary training ground tó ti ń train èèyàn. Ọmọ yẹn nísìn, thank you for your recent online application for Oyster photo card. As you have chosen to have your child age verified, blah, blah, blah. Lẹ́sẹ̀kẹsẹ̀, wá sẹ́ndẹ̀ sí. Tàbá wá jókòó tá à ń sọ fún yín pé ṣé àwọn ọmọ tí yín nísìn, ṣé wọ́n lè wọ dánfó kọ́ máa sanwó nílẹ̀ Yorùbá lénìí? Bí Lagos State ṣe wà lénìí nísìn, ṣé Lagos State lè afford láti jẹ́ pé kẹ́ wọ public transport kẹ́ máa sanwó? Fáwọn ọmọ ni mò ń sọ, kò ń ṣe fàgbàlagbà lọ láti lọ ṣiṣẹ́. Bó wọ́n ní ṣe, kò ń ṣe pé Lagos ò lówó yẹn, but ibi tí Lagos ń kówó yẹn lọ, ó ti pọ̀ jù. Owó tí Lagos ń pa nínú Port Authority wá dá fún federal wá mú díẹ̀díẹ̀ wá dá padà fún Lagos State. Ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà. Now we can do a velvet divorce if we are serious. Ẹ jẹ́ ká tún kà díẹ̀ sí. On the 17th of November, lọ́ba sọ pé àwọn ò fẹ́ mọ́. Enough is enough. Ẹ wo government tó ti run for 41 years. Àwọn èèyàn wá jáde pé ẹni máa kú ni ẹni máa kú ló máa kú. Wọ́n náà wọn ò fẹ́ mọ́. 41 years ni government ẹ̀ fi ń run ìjọba. Wọ́n bá jáde ní 17th of November 1989. International Student Day. Riot police suppressed a student demonstration in the Prague. Prague. The event marked the 50th anniversary of a violently suppressed demonstration against the Nazi storming of the Prague University in 1939, where 1,200 students were arrested and 9 have been killed. Kò ṣe Nàìjíríà àti Áfíríkà nìkan ló ti ń pààyàn, olórí burúkú làwọn military tó wà níta náà. They are wicked. But àwa la máa put the full stop to the nonsense. Tẹ́ bá náà ẹ̀fẹ́ bẹ́ẹ̀ tí Tinubu bá ṣe tán tó bá dá padà fún north. In tó bá ṣẹlẹ̀ náà lájọ máa wà nínú ẹ̀, but èmi mọ̀ pé ogun ló máa padà ṣẹlẹ̀. So in avoiding of the ogun yẹn, ẹ ṣe jẹ́ ká jáde nísìn ká fi náà mọ̀ pé a ṣe mọ́ ká fi full stop sí. Mo sọ láàárọ̀ pé àwọn kan rìn láti ìlú kan ní east of England after Manchester ó take wọn ní oṣù kan láti wá sí London barefoot wọ́n rìn ní is about 101 miles. Tí bá ní ká ṣe rally nísìn ẹni tó wà London náà fẹ́ wo mọ́tò a ní Mr. Koiki tẹ́ ẹ̀ bá send owó mọ́tò àwọn kan tó ń béèrè owó pa agbọ́dọ̀ fún àwọn ìyàwó àwọn lówó káwọn tó jáde ọmọ Mr. Mayor ẹni 2 minutes mo fẹ́ parí ètò ìlágo 6 tí mo ṣe ti tó ẹgbọ́n sókè tó bá yá gbogbo wa tàbá rẹ́dì àjáde. It's quite very interesting. Ọlọ́run àárọ̀ àlọ́wọ́. Láṣẹ Èdùmàrè. Ó dà pé tí mo gàrí o àbí kílẹ̀ ń jẹ́ mẹ́rin pẹ́ ní tí ń ṣe yànyànyàn ìyàwó ti fún mi lóúnjẹ. Ẹ jẹ́ pa ẹ̀pà tí ó dẹ̀ máa fresh ju tèmi lọ ìtọ́gbọ́ àfẹ́mi ó ti ń soft díẹ̀díẹ̀ kò gbẹ mọ́ bí ti tẹ́lẹ̀. Wọ́n máa fi mu gàrí ni. Dennis ó yẹ bá kí ogun àwọn ará ilé kan tó máa lọ. Gbogbo ara lé o. Bá ṣe ọkàn wa pín ẹ jẹ́ ká di ojú kan ká fi kan gba Yorùbá Nation. Agbára Ọlọ́run. Ìtabálá méjèèjì sílẹ̀ àníbì kankan lọ. Kódà. Because ojú àfọ̀fọ̀ tán àti tó máa ń dálẹ̀. Kódà. Má torí pé ọmọ wa jẹ́ ń ṣe ní ẹtì tìrì kó wá sínú wàhálà yìí o. So ẹgbẹ́ ní ìyẹn kó tún wáyé mọ́. Ìjọ ká ti bẹ̀rẹ̀ ká lọ sí drawing board. Àwọn ẹlẹ́sìn tá à ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àwọn ìbánà àwọn bill gbogbo tá à ń pín fún àwọn èèyàn tẹ́lẹ̀. Ká túbọ̀ lè máa ṣe é sí. Kódà. Wọ́n máa pín fún àwọn èèyàn wá sí wọ́n máa pé Yorùbá Nation is back in full. Kódà ẹ ṣé gan ni. Ọlọ́run bá ràn gbọ́ wa lọ́wọ́. Thank you so much. Ẹ ṣé gan ni. Tó mo máa kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ọmọdé àtàgbàlagbà
àti ẹni tá a dárúkọ mo kí Prophet Dr. Wale Ajala, mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo mọ̀ káwọn ọ̀jọ̀gbọ́n kan ń wo gbogbo bí kan ẹ̀ ṣe ń lọ pé ẹ̀yin ọmọ yìí ẹ ṣe ká tó létò dáadáa, afẹ́ ká jọ tó létò náà ni, ẹ má fi wá sílẹ̀. Mr. Shitu Mokin, my name is Olami Koiki, thank you so much. Ẹ rí pé so my other hard drive yẹn a kò ní láti increase tábà tí ìrọ̀wó rà mí, I increase the capacity hard drive so that I think it's less than èlò tẹ̀ ní mo rí lórí Amazon, and could be about £37, so màá rà àfi sínú ẹ̀, àṣì máa manage ilé títí tí so ẹ̀ ń tẹ́ bá ṣe join ẹ máa láti lọ wo program yẹn láti beginning nígbà tá a tú laptop yẹn palẹ̀. That is what I used to do before. I'm a computer engineer. I do repair and software installation as well, but we are stuck with what we are doing now. Mo kí bàbá wa Shitu ọmọ mi, ẹ ṣé gan ni Lucas and the rest of you as well. If I don't come out again, we'll probably say $2 ni àrígbé àwọn kan wọlé mọ́, I have to go now, àbínú oúnjẹ tó ṣe gan ti tutù mú láti lọ jẹun. Mo dẹ̀ ní láti àwọn videos kan sí wà tá a ṣe ní on the 1st mo fẹ́ upload jáde nínú fóònù, so I still have to be working behind the scene. Thank you so much everyone, have a very good evening. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀, ọba Elédùmarè kò ní jẹ́ kó gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn tó bá ń ronú pé káwọn gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ọba kò ní jẹ́ kó gbà mọ́ wa lọ́wọ́. What God cannot do does not exist. Inshallah àwa la ní sí àgbẹ̀yìn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ìgbòho Òòṣà kó àdúró tí o, Bàbá Akíntóyè, Ìbà Gani Adams, Àgbẹ̀kọ̀yà, OPC, gbogbo iná la kí o láìfẹ́ ní kankan sílẹ̀ o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí, mo kí yín o. Àyè kan kábíyèsí a ní ìwọ ọmọ gágágá yìí, mo rántí àwọn ọba kan tá lọ bá Koikimedia, mo kí gbogbo ilé kan sí o, gbogbo ọba ilẹ̀ Yorùbá. Thank you so much, have a very good afternoon and bye for now.